Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, ohun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́, ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́, fètò tó mọ́gbọ́n wá, orin ìgbàlódé rẹpẹtẹ, látijọ́ ò gbẹ́yìn o, àwọn olóòtú tó dáńgájíá. Ìjìnlẹ̀ rédíò ló tayọ jù, Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Bàbá ilé ẹ máa gbọ́ o, màmá ilé ẹ máa gbọ́ o. Ìjìnlẹ̀ rédíò tó ṣúọ̀, ohun lèmi gbọ́ làwọn ń gbọ́ ní gbogbo ìgbà. Àtọmọbìnrin àtọmọkùnrin ló ń gbọ́, ọ̀gá gbogbo wọn tí kò ṣe fọwọ́ tì sẹ́yìn. Ìjìnlẹ̀ rédíò ní kẹ́ máa gbọ́. Ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́. Àní ìjìnlẹ̀ rédíò yìí òun ṣá la fẹ́ máa gbọ́. Istanbul Turkey náà fi kalẹ̀ sí ṣá la fẹ́ máa gbọ́. Ọ̀gá gbogbo wọn ní òun ṣá la fẹ́ máa gbọ́. Orin oríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́. Àwọn ètò tó mọ́ pọ́n wá òun ṣá la fẹ́ máa gbọ́. Ẹwà èdè ètò òun ṣá la fẹ́ máa gbọ́. Fàájì lóríṣiríṣi òun ṣá la fẹ́ máa gbọ́. Ìkànnì fáwọn ìràwọ̀ òun ṣá la fẹ́ máa gbọ́. Àní Ìjìnlẹ̀ rédíò òun ṣá la fẹ́ máa gbọ́. Ìsàpá ló sọ wípé òun ṣá la fẹ́ máa gbọ́. This is good news to all. But first of all, write this number down. 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruising. Wow! The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive. Interesting. Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravels5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted and reliable. Ọ̀nà kẹ̀yìn títí dé. Ọba ìjayà ó ti dé. Ọ̀rẹ́ mẹ̀kúnnù ó ti dé o. Ọ̀nà kẹ̀kẹ́ jàgbòmìnira wọn ó ti dé. Mẹ́kí òrọ́bà ti lọ lógún ọdún o. Àìjọ kan lọ títọ́ bá. Ìgbòho Májàsọ́lá. Ọmọ Yorùbá kété lẹ́yìn rẹ̀ wá o. Èkìtì lẹ́yìn rẹ̀ wá o. Ọmọlẹ̀ Oòduà o. Oòduà nation o. Ìgígùn ọlọ́ni náà kì í ṣàmọ̀ṣàmọ̀ ló wá o. Ìgbòho dé o. Ìgbòho dé o. Ìgbòho dé o. Májàsọ́lá ti dé o. Ọmọ Yorùbá lápapọ̀. Ìjà ọ̀sán ìjà lọ́nù fún olùlé owó òde. Ètò ọmọ Yorùbá bẹ̀rẹ̀ l'Amẹ́ríkà. Ètò ọmọ Yorùbá bẹ̀rẹ̀ l'UK láti jẹ́ o. Ìgbò ó ti dé o. Ìrẹ́lẹ́wé ń gbé ìgbò ìyá àgbà o. Èmi kìkẹ́ lọ́dún ìjọ òkú kí lọ rẹ̀. Ìgbò ó ti dé o. Láti ìgbò Májàsọ́lá ti dé o. Ọmọ dàkọ́ màrí fún kẹ́rù. Ọ̀rẹ́ ìnàkúnnù náà ó ti dé o. Ìrẹ́lẹ́wé ń gbé ìgbò ìyá àgbà o.
Àjàyè ló wá dá, bọ́sẹ̀ àjàyè ló wá dá, Sunday Igboho àjàyè ló wá dá, àjàyè ọ̀rọ̀ Sunday Igboho ọmọ Yorùbá Yorùbá wúlé o ẹ̀dá parapọ̀. Yorùbá kan, Yorùbá kan ṣàlàyé. Yorùbá kan ṣàlàyé o. Yorùbá kan ṣàlàyé. Yorùbá kan ṣàlàyé. Yorùbá kan ṣàlàyé. Ìdùnnú ni ẹ tàbí lè fẹ́, ọwọ́ rọ ni ẹ tàbí ọwọ́. Yorùbá kan, Yorùbá kan. What I am. You cannot take me for what I am not. I am open. I am human and human. I am open. I flow with milk and honey. I am endowed with natural resources and green land. I am rich in culture, values and ethics. I am open. I am the seed of erudite professors. Oh yes, I am a warrior. I am a descendant of Oduduwa. I am not Hausa because I am Bamidele. I am not Fulani because I am Odewale. I am not Igbo because I am Iyetunde. I am open. I am the descendant. Ẹ̀yin ènìyàn wa nílé, a lérò pé ń gbádùn orin yẹn bó ṣe ń lọ. Tẹ́ bá mọ̀ pọ̀mọ̀ Yorùbá ní mo kí gbogbo wa pé a káàbọ̀ sórí ètò lónìí. Ẹ kú ilé ní àkàrà alẹ́ o. A kó pọ̀pọ̀ ṣìnṣìn òpin ọ̀sẹ̀. Ẹ̀mí á ṣe púpọ̀ láyé lókè ẹ̀pẹ̀ láti ṣe Ọlọ́run ọba. Yorùbá ni mí tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni o, kò sí bó ṣe lè wù kó jẹ́, kò sí bó ṣe lè wù kó rí. Ilé ẹni báyìí nílé ẹni. Ní tó bá sì dùn ní báyìí ní ń pọ̀ lọ́la ẹni o. Ẹ bá wa pín ètò yìí lónìí, mo kí gbogbo wa káàbọ̀. Ẹ jẹ́ agbádùn orin yìí síwájú díẹ̀ sí i. Ọmọ ìyá ni wá, Yorùbá kan náà ni wá o. Oǹdó, Ọ̀yọ́, Ògùn, Ọ̀ṣun, Òkun, Èkìtì, Kwara, Ìlọrin, Káàárọ̀ Oòjíire pátá
nílé lóko lẹ́yìn odi ọmọ ìyá kan náà ọmọ bàbá kan náà ni wá Ẹ̀gbá ni mí Ìjẹ̀bú ni mí Oǹdó ni mí Ìdànrè ni mí Àkúrẹ́ ni mí Ìjẹ̀ṣà ni mí Ògbómọ̀ṣọ́ ni mí Ìkìrun ni mí Òkúùkù Ẹ̀rínlé Ọ̀fà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ọmọ kóòtù òjìrè ká sowọ́pọ̀ kájọ gbé ètò yìí lárugẹ ẹ jẹ́ kájọ sowọ́pọ̀ kájọ jà fúnlẹ̀ kóòtù òjìrè ilẹ̀ Yorùbá ti dúró mímí kan lè mí lálẹ́ tòní àjọ máa ná tán ni ò pé ẹni náwó Yorùbá kan náà ni gbogbo wa jẹ́ ẹ bá wa gbóhùn sókè à ń bọ̀ àti ìdí ẹ bá wa ṣe. àmúlò ní ẹ tàbí Ìbàdàn kàbàkùnà ní ẹ tàbí Ògùn Yorùbá kan Yorùbá kan ṣàlàyé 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 ìdúró ní ẹ tàbí lè fẹ́ ọwọ́ rọ̀ ní ẹ tàbí ọwọ́ Yorùbá kan Yorùbá kan ṣàlàyé Yorùbá kan ṣàlàyé Yorùbá kan ṣàlàyé Yorùbá kan ṣàlàyé Ògùn ni wọ́n kì í ṣe Gàbàrí Odùduwà ni wọ́n kì í ṣe Ìgbò. Ikún parapọ̀ wọ́n mọlé ìrún parapọ̀ báyìí wọ́n mọ àgìyàn. Yorùbá lóògùn máa jẹ́ Yorùbá Yorùbá lóògùn máa jẹ́. Ojú pé méjì wọ́n àwòrán kedere ìran ẹsẹ̀ tí méjì wọ́n tẹ́lẹ̀ ṣọ aṣọ. Lóògùn máa jẹ́ Yorùbá kan ṣàlàyé Yorùbá kan ṣàlàyé Yorùbá kan ṣàlàyé. Ọ̀bàlàní lókun kì í ṣe ẹ̀dá òyìnbó ló dàlúrú mọ́ sáàpà. Etí bá di méjì wọ́n gbọ́n táyé wí kedere. Kò sí yá ọmọ Ògùn ẹ̀yẹ pè wá. Kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa o ẹ kú kalẹ̀ ẹ kú déédé àsìkò yìí o. Ẹ̀yẹ pè wá o. Ẹ̀yẹ pè wá ní. Ire lójú owó rí o ire ni kójú gbogbo ọmọ rí lópin ọ̀sẹ̀ yìí à ń ṣe púpọ̀ rẹ̀ láyé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Ṣé la fẹ́ máa jẹ́? Fẹ́mi Oòduà ti délẹ̀ ní àkọ́kọ́ lórí ètò lónìí mo kí n pẹ́ káàbọ̀ sórí ètò ojú tẹ́ ẹ fi ń wò wá òní fọ́ bákan náà létí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Yorùbá kan ṣàlàyé o. Fẹ́mi Treasure mo kí yín o ẹ káàbọ̀ sórí ètò òun ní ẹ káàbọ̀ o bàbá ìjìnlẹ̀ Ìgbòho Media. Yorùbá kan ṣàlàyé ìdúró Kó ètò àná ẹ̀jẹ̀ ọwọ́ ètò àná náà nìyẹn o. tàbí ọwọ́ Yorùbá kan. Jíìdì Babátúndé mo kí yín sà ẹ káàbọ̀ sórí ètò òní ìjìnlẹ̀ bàbá ẹ kó ètò bàbá. Ajá o. Bàbá mi Samson Moronfolo ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mímọ́ mo kí yín o ẹ kú iṣẹ́ takuntakun lóòtú. Ṣàlàyé Ògùn ni wọ́n kì í ṣe Gàbàrí Odùduwà ni wọ́n kì í ṣe Ìgbò Yorùbá o. Ìrònú kankan ò sí lọ́rọ̀ tiwa torí pé àwa mọ̀ àti rí a sì ti ń wò báyìí lọ́ọ̀kan pé ilẹ̀ Yorùbá ti dúró. Yorùbá lóògùn máa jẹ́ Yorùbá o. Bàbá mi Abdulrahman Àbáyọ̀mí Elédùà ò jẹ́ mo kẹ̀yìn ẹ̀ káàbọ̀ sórí ètò. Levinati Bíbíire mo kẹ̀yìn sá o ẹ kú dédé àsìkò yìí. Ìyá mi Ìdáyàtù Múráínà mo mà kẹ̀yìn o ẹ káàbọ̀ sórí ètò lónìí o. Túmọ̀ sáàpà ológun tún wá fọwọ́ dànù àkókò ti yá ọmọ Ògùn ẹ̀yẹ pè wá o. Ẹ̀yẹ pè wá ní Gàbàrí mọ́. Ẹ̀yẹ pè wá o. Ẹ̀yẹ pè wá ní Gàbàrí mọ́. Ògùn ṣe la fẹ́ máa jẹ́ o. Ìyá mi Àbẹ̀kẹ́ mo kẹ̀yìn o ẹ káàbọ̀ sórí ètò lónìí. Ṣé la fẹ́ máa jẹ́? Ṣé la ó máa jẹ́? I'm a treasurer. Please, I beg, let all on this platform tonight go and donate to Òmìnira Yorùbá Nation.
akoto. Please do it for do. If you have not, I have done mine. Remember, it's not compulsory but necessary. Oduduwa Oluwa yóò gbé wa. Àmì àṣẹ Èdùmàrè. Ìyá mi Esther Robinson ni mo kẹ́yìn o. Ẹ káàbọ̀ sórí ètò lónìí. I am what I am. Bẹ́ẹ̀ni, I am what I am. I am who I am. Bẹ́ẹ̀ni o, your identity will remain your identity. Identity ẹ ló máa fi ẹ́ hàn yàtọ̀ gédégédé. Bámi Odò Àtidé, mo kẹ́yìn sà, ẹ ṣeun o. Ọ̀rọ̀ ni ẹ tàbí Ìbàdàn, kàbàkùnà ni ẹ tàbí Ògùn. Bámi Ṣẹ́gun Àkànó, mo kẹ́yìn ẹ kú déédé àsìkò yìí. Yorùbá kan. Bámi Àkànjí Sulaiman mo mà kẹ́yìn o, ẹ kú déédé àsìkò yìí o. Ẹ kú ojú ìwòran, ẹ like, kẹ́ subscribe sórí channel yìí. Bàbá dúdú mo kẹ́yìn sà, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tí ń bẹ̀ ṣe gbogbo ẹ̀dùn ṣó ń dùn rí. Yorùbá kan. Ọlá ò ṣebi kan bàbá mi Lukman mo kẹ́yìn o, ẹ káàbọ̀ sórí ètò lálẹ́ tòní o. Sàlàdé o. Yorùbá kan. Sàlàdé. Sàlàdé. Yorùbá kan. Sàlàdé. Òkun ni wọ́n fi ṣe gàba. Ìyá mi olóríire Àdùnní mo kẹ́yìn. Ṣé ìgò Yorùbá? Bákan náà ìyá mi Bọ́lá Ọmọ́táyọ̀ mo mà kẹ́yìn o. Ìyá mi Moses Aláàánú mo kí gbogbo wa pátá. Títẹ̀ títẹ̀ àtẹ̀jíṣẹ́ àti ẹ̀yin tí ẹ ò tí ì tẹ àtẹ̀jíṣẹ́, ẹ̀yin silent viewers mo kí gbogbo yín pátápátá. Títẹ̀ fi ń wò wá òní fọ́ bákan náà létí tẹ́ fi ń gbọ́ wá òní di òṣè ti ṣe ètò yìí lónìí. Náà ni mi ò ní ṣaláìkí ìyá mi Grace David Albert káàbọ̀ sórí ètò. Bàbá mi Alimi Fuad mo kí yín o. Bàbá mi Emmanuel Akínmọ́ládùn mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹyẹ pè wá o. Ẹyẹ pè wá ní Gàmbàrí. Ẹyẹ pè wá o. Ẹyẹ pè wá ní Gàmbàrí. Ẹyẹ pè wá o. Ẹyẹ pè wá ní Gàmbàrí. Ẹyẹ pè wá o. Mo kí gbogbo ọmọ Òkun lónìí, Òkun kéye. Ìyá mi nìyẹn, ọpẹ́ mi kọ. I am what I am. You cannot take me for what I am not. I am Okun. I am human and human. I am Okun. I flow with milk and honey. I am endowed with natural resources and green land. I am rich in culture, values, and ethics. I am Okun. I am the seed of erudite professors. Oh yes, I am a warrior. I am a descendant of Oduduwa. I am not Hausa because I am Bamidele. I am not Fulani because I am Odewale. I am not Igbo because I am Iyetunde. I am Okun. I am the descendant of Oduduwa from Ile-Ife, the beginning of the universe. Ha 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 ha. Oduduwa, Okun is paying homage. Your children. Odo Yagba, Oke Yagba, Mopamuro, Kababunu, Ìjùwọ̀n àti Ọ̀wọ̀rọ̀ are coming home. We have wandered for 120 years. Home we have come with our pride, Open State. Bẹ́ẹ̀ni, home we have come. Ìyá mi Mary Tinubu mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ìyá mi Grace Joshua mo kí yín o. Ìyá mi Grace Adébíyé, orí ọ̀fẹ́ pọ̀ fún wa lálẹ́ yìí o. Grace ṣá,
oore ọ̀fẹ́ náà àbáwá kalẹ̀ láti ṣe lọ́wọ́ Ọlọ́run ọba. Ogun State, Ogun State, Ogun State, we shall rise to follow more. Shall rise up for you. You must lean on number. Ogun State, Ogun State, Ogun State, we shall rise. Ìyá mi Felicia Bangboye mo kí yín o. Shall rise up for you. You must lean on number. Ogun State, Ogun State. Ẹ rí i pé ẹni la fi bẹ̀rẹ̀ ètò ìtàlẹ̀ ètò ní. Iléyá, Iléyá o, ọmọ òkun náà Iléyá, Iléyá, Iléyá o. Ìyá òòṣà nípínlẹ̀ Kogi mo kí yín mà ọmọ okun kéye. Abẹ́ ire bóyá rọ́ padà ilé, ajáwọ́lá pọ́n ìmọ̀ yọ̀, àrọ́ tètè bómi làkùn náà. Ogun State, Ogun State, ọmọ òkun náà Iléyá. Ogun State, Ogun State, ọmọ òkun State Iléyá. Ogun State, Ogun State. Okun State ní o bàbá mi Levinati Okun State kì í ṣe Ogun State Okun àwọn ìpínlẹ̀ Kogi àwọn Kaba tí wọ́n bá sọ pé Okun ìyẹn túmọ̀ sí pé ẹ pẹ̀lẹ́ o. Okun náà Iléyá, Iléyá, Iléyá o, ọmọ òkun. mi rántí ń gbà tá a wà lábúlé lọ́jọ́ kìíní àná tí wọ́n bá fẹ́ káwọn ìyá ọkùnrin wọn ní okun kéye. Padà ilé, ajá. ọpẹ́ mi kọ ìyẹn ni pé bàbá ń kọ́ ìyá náà á dá wọn lóhùn wá ní elele ìyẹn ni pé bàbá wà nílé o. Ogun State, ọmọ òkun náà Iléyá. Ogun State, Ogun State, ọmọ òkun State Iléyá. Ogun State, Ogun State, ọmọ òkun State Iléyá. Okun jẹ́ wa jèrè ẹ ṣeun púpọ̀ bàbá dúdú má bínú bàbá mi Levinati wọ́n yàtọ̀ àwọn kan ló ń sọ wípé àdámidé ọ̀támidà àwọn kọ́ ni wọ́n ń sọ bẹ́ẹ̀ o.
púpọ̀ bàbá dúdú ògidì jùmọ̀ ẹ ṣeun bàbá mi Abíọ́dún Abe mo kí yín o bàbá mi Terry ọmọ aládé mo kí yín ẹ káàbọ̀ sórí ètò àwọn òkú kọ́ ló máa ń sọ pé ọ̀tá mi dé àdá mi dà àwọn kọ́ mo kí gbogbo àwa ọmọ kóòtù òjìrè lónìí wípé àkó déédé àsìkò yé bọ́lọ́jọ́jọ́ ṣeré lọ́dọ̀ tìyín o ṣeun dùn rí àkó òpin ọ̀sẹ̀ ẹ̀mí wa ṣe púpọ̀ láyé o ẹ̀yin tí ẹ̀ darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ẹ káàbọ̀ sórí ìkànnì yìí lónìí ìjìnlẹ̀ Marcus apèdègbà gbogbo ilẹ̀ Turkey Guru Maharaji adẹ́rìn-pòṣónú èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín olólùfẹ́ yín náà rí ìjìnlẹ̀ Marcus ìjìnlẹ̀ rédíò lílé yìí orílẹ̀-èdè Turkey ni a fi kalẹ̀ sí ìyá mi Àyìnlá Àìná mo kí yín ìyá mi James bàbá mi James Ọjọ́ra mo mà kí yín o bàbá mi Adégòkè Àkànní mo kí yín ẹ káàbọ̀ sí orí ètò ẹ̀yin ọmọ kóòtù òjìrè bó lè tún tàná ṣeré tàná ti lọ ẹ jẹ́ ká mú tuntun gbọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí ẹ jẹ́ ká fi ètò tòní lé Ọlọ́run ọba lọ́wọ́ ọba àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run torí òun ló ń darí wa lórí ètò wọn ní idina storatali mustakim afinimọ̀nà ní Ọlọ́run ọba àfiwámọ̀nà lónìí àfiwámọ̀nà kò ní ṣì wá lọ́nà torí pé a ti bá a dúró torí a ti bá Ọlọ́run dúró ẹ má bínú ẹ jẹ́ kí n sáré play ẹ lọ́mọ. ọmọléèwé ọlọ́kadà rẹ̀ tún rògbò ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè dé ilẹ̀ lérí tiwa ilẹ̀ Oòduà ẹ̀yin lọ́balọ́ba wa ká pé àjọ tó ní ìrònú wálé. tèmi jùlọ ìwọ òtómi tó ń bẹ láàrin wa ìyẹn supremacy. ọmọ tó bá ṣipá nìyẹn ń gbé bẹ́ẹ̀ ni a ò ní torí àwíjàre kìtọ́ kí ó tán lẹ́nu. àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí a ní láti máa ṣe ojú wa sí ṣẹ́rí ńgbà míì tá a bá ń sọ̀rọ̀ bíi pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ inú bí wa a fi tara sọ̀rọ̀ eléyìí ò túmọ̀ sí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wípé ó máa mì wá o àbí kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá kó dúró àbí ó máa fa ìrìn àjò yìí sẹ́yìn ó tì o torí Ọlọ́run ọba ó ti gbé ilẹ̀ Yorùbá dúró. ilẹ̀ Yorùbá ó jẹ́ ilé tí a kọ́ sí orí àpáta tí kò fi ara sin ìjì dé ìjì jà kò lè wó lulẹ̀ àgbàrá yìí ó pọ̀ bíba bèsùá ṣùgbọ́n bó ṣe pọ̀ tó ó jà lọ́tún ó jà lósì bó ṣe ń fi orí sọ àpáta làpáta ń dá àpáta tó túmọ̀ sí wípé ìpìlẹ̀ tí a bá ti fi lélẹ̀ lórí àpáta kò sí bíjì náà ṣe lè jà tó àti bá Elédùwà dúró ilẹ̀ Yorùbá ti dúró ṣùgbọ́n àwọn ìkálọ̀ máa ń sọ ọ̀rọ̀ kan àjíjẹ́ bá fọwọ́n ṣìkà àfẹjọ́ táyé sí ni yẹn ni pé tá a bá sọ fún òṣìkà a nípa àjọ ń túnlé ayé ṣe ni tí a bá yọ ìpín nímú ní ojú ká fi hàn ojú ò ní mọrú ìbàjẹ́ àbí ọ̀bùn tó ń ṣe la ṣe ń ta sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan kán má rò pé bóyá báwọn ṣe ń ṣe ó pamọ́ ṣùgbọ́n káwọn lè mọ̀ wípé bí wọ́n ṣe ń yọ́só la ṣe ń yọ́gbọ́ la ṣe ń ta sí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ọ̀rọ̀ tiwọn ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tún wà ńlá dábẹ́ sotori náà ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá mi tẹ́ ń pè wá tẹ́ ń tọ́ wa sọ́nà àdúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣé gan ni lágbára lọ́wọ́ Ọlọ́run ọba ọjọ́ ṣẹ́gun tó ń bọ̀ yìí òyìn ní ọjọ́ tí Yorùbá wá ṣẹ́gun pátápátá tó wá jẹ́ kò kárí àlùwàlá ọjọ́ tí Ọlọ́run ṣẹ́gun fún wa pátápátá nílẹ̀ Yorùbá
ìyá wa Onítìrí ìyá wa Olóyè Modúpẹ́ Onítìrí, ìyàwó Moshood Káṣímáwò Ọláwálé ọlá ń bí wọn nínú Abíọ́lá, wọ́n ń bọ̀ lórí ìkànnì yìí. Ọjọ́ ìṣẹ́gun tí Ọlọ́run wá ṣẹ́gun tán pátápátá fún wa nílẹ̀ Yorùbá, ẹ máa gbáradì lọ́jọ́ náà. Lọ́jọ́ náà ẹ̀yin èèyàn wa, àwọn ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè, bóyá àwọn awuyewuye tẹ́ ẹ ti ń gbọ́ níta, ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sílẹ̀. Kò ní sí àyè fún ìpè, ẹ ti mọ̀, torí ká bàa lè fún ìyá wa láyè láti sọ̀rọ̀ dáadáa, láti bá wa sọ̀rọ̀. Ẹ má kánjú lọ́jọ́ yìí o, ẹ má kánjú rárá lọ́jọ́ ìṣẹ́gun tó ń bọ̀ yìí. Ìbáà jẹ́ 20 ìbéèrè 100 ìbéèrè lẹ fẹ́ béèrè tó ń tojú sú yín, tẹ́ ẹ wá fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀, ìyá máa túṣu désàlẹ̀ kòkò. Ẹ mú àwọn ìbéèrè yìí, ẹ kọ, ẹ máa fi ṣọwọ́ sí wa, ẹ lè máa fi ṣọwọ́ sí wa bẹ̀rẹ̀ láti òní lọ, kẹ́ ẹ má bàa gbàgbé, àbí tá a bá ti wà lórí ètò lọ́jọ́ náà, ẹ kọ síbi tí àtẹ̀jíṣẹ́ wà nísàlẹ̀ prógráàmù. Bẹ́ẹ̀ ṣe ń wò yẹn rí bí àwọn èèyàn ṣe ń kọ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ wa, àwọn míì nísàlẹ̀ lẹ́ẹ̀tì rí àtẹ̀jíṣẹ́ yìí, ẹ kọ síbẹ̀, a máa béèrè lọ́wọ́ ìyá. Àwọn nǹkan kan wà tó farasin tó jẹ́ pé ọjọ́ yìí lẹ máa gbọ́ tí ìyá máa ṣí aṣọ lójú eégún. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé wọ́n ní bí irọ́ bá sá lọ lógún ọdún, òótọ́ àdìde lọ́jọ́ kan àbá. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé akànpá lówe ni, ààrẹ lórí, asọ́lẹ̀ lọ́, asọ́lẹ̀ náà, tó jẹ́ pé ìyá máa lọ sàn-án sórí àwọn ọ̀rọ̀ yìí láti tan ìmọ́lẹ̀ sí túṣu désàlẹ̀ kòkò fún wa. Ọjọ́ ìṣẹ́gun, ọjọ́ Tuesday tó ń bọ̀ yìí, ẹ jẹ́ kí gbogbo wa pátá ká péjú pésẹ̀ sórí ìkànnì yìí. Àbá ti kúrò lórí ètò lálẹ́ yìí, a ṣe flyer. Ẹ wò lórí ìkànnì Koiki Media láṣẹ Ọlọ́run ọba lọ́jọ́ Tuesday tó ń bọ̀. Ọmọ Yorùbá wọ́n ní kí ló tún kù tí ó sọ, kí ló tún kù tí ó sọ, ẹni tá a bẹ́ lórí tó ń jẹnu wúyẹ́, kí ló tún kù tí ó sọ, ẹni tá a bá nà lára ń ro. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè kan, ilé tó bá ń tòrò ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà. Gbogbo ẹ̀yin ọmọ àlè ilẹ̀ Yorùbá pátápátá níbikíbi tẹ́ ẹ bá wà, nílé lóko lẹ́yìn odi, bàbá wa Orlando Owo ó ní you cannot run, you cannot run, you cannot hide for your shadow, you cannot hide. Pẹ́pẹ́yẹ nígbà tó mọ̀wẹ̀ kí ló bẹ́ẹ̀ lùdò ṣe, èrò tó ń gba lẹ́yìn ó hàn sólúwa mi, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ní kọ̀kọ̀ ò kedere ní níwájú Olúwa. Ayídòborí tó ta fà sókè ó mọ̀ pọ́lọ́run àgbẹ̀san, wéma o ṣìkà wéma wọn lálẹ́ dá o. Wọ́n gbìyànjú lóòótọ́, bravo. Ṣùgbọ́n ṣá, orúkọ yín pátápátá ó wà nínú ìwé ìtàn. Orúkọ yín pátá wà nínú ìwé ìtàn. Ó wà nínú Black Book Yorùbá Nation. Gbogbo wa la mọ̀ ń tó ṣẹlẹ̀ nígbà tí Aláàfin Ọ̀yọ́ ńgbà náà àti wọ́n ọmọ àlè lọ́ọ̀yà kan tí wọ́n sign treaty pẹ̀lú the then governor Lord Lugard láti so gúúsù àti àríwá orílẹ̀-èdè Nàìjíríà papọ̀, yẹn orílẹ̀-èdè Yorùbá pẹ̀lú orílẹ̀-èdè Ìgbò àti orílẹ̀-èdè Àrẹwà papọ̀ lọ́dún 1914, ọjọ́ kìíní oṣù kìíní lọ́dún 1914. Kó tó di wípé
orílẹ̀-èdè Nàìjíríà wà ní tí àwọn òyìnbó tí wọ́n ń pè wá ní orílẹ̀-èdè Yorùbá wọ́n ń pè wá ní Yorùbá nation. Yorùbá nation ni wọ́n ń pè wá nígbà náà. Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ pé àpá irọ́ ẹ padà sí ọdún 1960 or 61 nígbà tá a produce the first graduate nílẹ̀ Yorùbá. Wọ́n ò sọ wípé the citizen of Nigeria, wọ́n ní the citizen of Yorùbá nation. Lọ́dún 1896 to 1897 18 ní òkan ṣe 19 1896 to 1897 wọ́n sọ nígbà náà pé the first railway in Yorùbá nation tí wọ́n build from Lagos to Abeokuta wọ́n ní the first railway in Yorùbá nation àbí Yorùbá nation built its first railway 92 kilometers from Ido in Lagos to Abeokuta. Wọ́n ní Nàìjíríà o. The same thing in 1900 from Ibadan to Lagos Yorùbá nation ni. Mo máa ń sọ̀rọ̀ nípa Àpápá Wharf wa. Yorùbá nation ló carry ní 1907 sí 1913. There was nothing like Nigeria nation. Then, now, wọ́n ní tá a bá perí àparò ajá kó, tá a bá perí ajá a perí ìkòkò tá a fi sè é. 1961 Yorùbá nation was the fastest growing economy despite the fact pé wọ́n ti join mọ́ Nigeria. Nigeria ti came to be in 1960. Ẹ wo àwọn achievement bàbá wa àwọn bàbá wa before 1960 kẹ́ wá bẹ̀rẹ̀ láti 1960 ẹ kò divide the history Yorùbá ẹ divide it into two. The first one before 1960 and the second one ẹ bẹ̀rẹ̀ from 1960 to date. Ìgbà wo ni Yorùbá nation tí wọ́n ní development jù? Our greatest development was achieved before 1960 independence. Nígbà yẹn Nigeria became independent, Yorùbá became independent even before Nigeria because wọ́n ti fún wa ní free hand tá ti ń ṣèjọba wa tá ti ń ṣe gbogbo ẹ̀. Ẹ wo bí ìlọsíwájú ṣe dé bá wa. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ ibi tí mò ń bá ọ̀rọ̀ lọ. A mọ̀ pé kò sí bí wọ́n ṣe lè ṣe bòlò tí ò ní rùn ìgbẹ́. Ní ọjọ́ kìíní àná táwọn bàbá wa bá rìtáyà wọn ò kì í sá lọ sí pension office láti lọ sign document. Ẹ̀yin bàbá lẹni bọ́mọdé ò bá bá ìtàn bá àrọ́bá àrọ́bá ni bàbá àtàn. Àwọn tí wọ́n wà tó ń rí sí àwọn tí wọ́n ti fi ẹ̀yìn tì àwọn ni wọ́n máa lọ sílé àwọn tí wọ́n ti ṣe iṣẹ́ tí wọ́n fẹ̀yìntì tó ti sílẹ̀ bàbá wọn. Wọ́n á gbé dọ́kúmẹ́ǹtì lọ bá wọn wọ́n á sign. Ó pẹ́ jù within a month or 2 months wọ́n á ti gba gratuity wọn. But when we came together as a nation, that was the greatest mistake we ever made because God did not create Nigeria. It was a man-made nation. Ẹ wá wo àwọn achievement wa gbà yẹn. Now, issue kan ṣẹlẹ̀ ní Austria ní yàjóyàjó. Abel Adelakun Ayoko ṣé Ayoko ni àbí mi ò mọ̀rúkọ tó ń jẹ́. Ẹni tó bá mọ̀ ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní Austria ẹ jọ̀ọ́ tẹ́ ẹ jẹ́ ọmọ Yorùbá gidi ní ọmọ Yorùbá akọ ilẹ̀ Yorùbá. Olórí burúkú yẹn náà lélẹ́yìn Abel
Adélakùn torí pé ó ti ń jẹ òun mu. Ẹ má gbàgbé o, Moses was brought up ní palace. He was okay, well to do, tí kò sí nǹkan tó lack. Ṣùgbọ́n torí pé ó rí pé àwọn èèyàn ẹ̀ wọ́n wà nínú ìgbèkùn. Àwọn ènìyàn mi wà nínú ìgbèkùn, lóòótọ́ mò ń jẹ, mò ń yó, mò ń bọ́ bá jẹun lórí tábìlì kan náà. Bó ṣe wù mí ni mo ṣe lè ṣe, mò ń yan fandafanda. Kódà àwọn ọmọ ọba gan, àǹfààní tí mo ní àwọn ọmọ ọba ò ní. Ìwọ́n torí pé ó rí pé àwọn ènìyàn ń wà nínú ìgbèkùn, ó fi orí àpèrè sílẹ̀, ó fi ipò ìgbádùn tó ń jẹ nínú palace nínú ààfin ó fi sílẹ̀, ó fi ẹ̀mí ara ẹ̀ jìn, ó fi wewu fáwọn ènìyàn ẹ̀. Lẹ́yìn tó ń ṣe léyìí, ńgbà tó ń ṣe léyìí lọ́wọ́lọ́wọ́, àwọn ènìyàn ẹ̀ tún kó bá. Ó ń láti di ẹni tó lọ ṣe àtìpó nílẹ̀ àjèjì, ẹni tó ti ń gbé ní ààfin, tó ti ń pàṣẹ láàfin, tó ń ṣe bó ṣe wù ú tẹ́lẹ̀, ó wá di ẹni tó wá lọ ń darun nínú aginjù. Síbẹ̀síbẹ̀ kò lóun máa deny àwọn ènìyàn òun. He never denied his people. He went ahead to do what? To lay down his life. Ní palace tó ti láwọn ò ní eré pé àwọn máa pa. He went back to the place and delivered a message to the king. Your Royal Highness, thus saith the Lord of hosts, let my people go. Ó fi ẹ̀mí ara ẹ̀ jì, ó fi wewu. Orúkọ Mósè ò lè parẹ́ nínú ìwé ìtàn láéláé o. Síbẹ̀síbẹ̀ ibẹ̀ láti rí àwọn kan tí wọ́n dúró láginjù, tí wọ́n ń tako Mósè, tó ń tako Ọlọ́run alààyè tó kó wọn jáde kúrò nínú oko ẹrú. Ó lóun fẹ́ kó wọn lọ sílẹ̀ ìlérí, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin, gẹ́gẹ́ bí àwọn bàbá àtàwọn ìyá wa ṣe dìde lónìí, páwọn fẹ́ kó wa kúrò nínú ìnira, inú oko ẹrú, wọ́n fẹ́ kó wa lọ sí ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ wo àwọn ìdílé mẹ́ta yìí tó fẹ́ ṣe àwọn ọmọ Ísírẹ́lì lọ́nà lọ́jọ́ kìíní àná, kí ló ṣẹlẹ̀ sí wọn? Mósè béèrè fún àmì, ilẹ̀ lanu, akọ́gbó sì gbé àwọn ọ̀tá yìí mì, àti ìdílé wọn àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé wọn, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn. Lára wọn ni Abel, Adélakùn, Ayoko. Kò sí bó ṣe lè gbìyànjú tó, kò sí bó ṣe lè gbé ìgbésẹ̀. Ilẹ̀ Yorùbá ti dúró o. Ilẹ̀ Yorùbá ó ti dúró. Wàláì, mo sọ lẹ́ni ẹnu mi gbà á. Tó bá jẹ́ bàbá Akíntóyè ló fẹ́ jẹ́ olùdènà fún wa lẹ́ni, a máa gbàdúrà Ọlọ́run á mú wọn kúrò lọ́nà. Mo mọ̀ pé wọn ò lè jẹ́ olùdènà, èmi ń sọ ni Ọlọ́run á mú wọn kúrò lọ́nà, kọ́mọ Yorùbá ó lè kúrò nínú ìnira tá a wà yé. Tó bá jẹ́ ìjìnlẹ̀ ló fẹ́ jẹ́ ìkọsẹ̀ àbí olùdènà tí ò fẹ́ ká kúrò lóko ẹrú, Ọlọ́run á palẹ̀ mọ́ ẹ̀. Wọ́n á fi ẹ̀jẹ̀, wọ́n á fi ṣe ètùtù, gẹ́gẹ́ bí ìjòyè bodè Samaria tó ní bí Ọlọ́run tilẹ̀ ṣí fèrèsé ọ̀run sílẹ̀ pé irú eléyìí ò lè ṣẹlẹ̀. Wọ́n ní ó dà, ní rírí ìwọ yóò rí, ṣùgbọ́n ètè rẹ ò ní bà á. Ẹ̀wọ̀n wá tún wá fi jẹ kò kárí àlùwàlá, ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ, ó wá tẹ̀ pa, ó fi ojú rí ṣùgbọ́n kò jẹ́ ń bẹ̀. Ẹni tó bá mọ̀ kó sọ fún pé Abel, Adélakùn, Ayoko, ó ti tẹ ṣoṣo mọ́lẹ̀. Ìgbà tá a bá délẹ̀ ìlérí, a wá jíyìn iṣẹ́ tó ṣe yìí. Àti wípé ohun tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá yìí, torí pé ìwọ ti jẹ́ aṣojú Nàìjíríà, ambassador ní ẹ́, ìwọ wá ń tako ìran Yorùbá. Ó mà ṣe o. Ẹni tó ṣerú eléyìí lánàá, ó ní ibi tó parí ìrìn àjò ayé wọn sí.
kí n má tàárọ̀ kùtù ṣépè bí àwọn ìyá wa kan ṣe pè wọ́n ní ìjìnlẹ̀ ẹjọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣépè lánàá yẹn pé àyà wọn já pì báwọn èpè yẹn ṣe ń jáde àyà wọn já pà bó ṣe yẹ kó rí nìyẹn ìyá ẹni tí ò bá ṣe nǹkan ètùfù kì í bojú wò bẹ́ẹ̀ yẹ kẹ́ mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà la máa ń ṣerú eléyìí ṣùgbọ́n bí ẹ̀mí ṣe darí wa ni bẹ́ẹ̀ ni. Ayoko was born on February 14, 1957 which is pé ó wà lára àwọn tí wọ́n jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀. He was born 13 years before independence. Ó láǹfààní láti jẹ àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ bàbá Awólọ́wọ̀. Kí ni situation àwọn èèyàn lénìí? Is there anything like free education anymore? Kí ni state of health and education lẹ Yorùbá lénìí? Torí we don't want to have anything to do with Nigeria anymore. Kí ni state of health, state of education Yorùbá lénìí? Àwọn social amenities mélòó ló wà nílẹ̀ Yorùbá? Tó wá lọ ń gbé ìgbésẹ̀ láti tako ìgbésẹ̀ àwọn ọmọ kóòtù òjìrì and holds a master's degree in international law and diplomacy. He served at Nigerian Embassy in Vienna as a senior counselor from 1998 to 2002. Ayoko was born in Ondo, Ọmọ Àlè Ondo, Gidi Pọ́nbélé, Nigeria. Graduated at University of Lagos and he also had masters from the same university. Ayoko is married with 4 boys. He has been in the foreign service as a diplomat for 32 years and has served in different capacity in the Ministry of Foreign Affairs. His first posting was to Lusaka in 1987. From there, he was cross-posted to Angola in 1989 where he stayed for 4 years. Ẹ̀kọ́ tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá lénìí á ṣẹlẹ̀ sí ìdílé ẹ̀. Ní Austria wọ́n ní wọ́n promote Nigerian culture. Meanwhile Yorùbá culture ló wà wà ń bẹ̀. We are not under Nigeria anymore. Ẹ sọ fún ebẹ̀ láyoko kó ti ọwọ́ ọmọ ẹ̀ bọ́ṣọ́ otherwise kéèlé máa tó gbé kéèlé máa ṣe kíni ó máa gbé. Bẹ́ẹ̀ ni ẹ ṣeun púpọ̀ wọ́n ní ogun ní ṣinímú èpè kì í ṣe níjà. These are the culture Yorùbá culture tí wọ́n lọ promote tí wọ́n ń pè ní Nigeria culture. Tí wọ́n ń pè ní Nigerian culture. Gbogbo ọmọ Yorùbá tó bá wọn participate ńbẹ̀ ẹ ṣọ́ra yín o. Ọmọ Yorùbá ẹ má bọkàn jẹ́ wa kàn fi eléyìí hàn wá kẹ́ lè mọ̀ wípé lára àwọn ọ̀bàyéjẹ́ ilẹ̀ Yorùbá àwọn ọmọ àlè ilẹ̀ Yorùbá ńlẹ̀lẹ́yẹ. Ẹ wo nǹkan tó ṣe Nigerian Cultural Festival ẹgbẹ́ ọmọ Oòduà. Kí lọ́mọ Oòduà ní ṣe pẹ̀lú Nàìjíríà? Kí ni nǹkan tí ọmọ Oòduà tí wọ́n ní ṣe pẹ̀lú ọmọ Nàìjíríà? A ti pín gàrí láti May 27, 2022 technically completely out of Nigeria. Yoruba nation ti dá dúró since May 27, 2022. Ẹ sọ fún ebẹ̀ láyoko orúkọ ẹ ti wà nínú blacklist ọmọ Yorùbá bó dẹ̀ ṣe máa wà títí ayé nìyẹn. Nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá á ṣẹlẹ̀ sáwọn ọmọ ẹ̀ tí ò bá ṣọ́ra. This is our culture ni wọ́n lọ gbé sí under Yorùbá. A ò kí ń ṣe ọmọ àlè mọ́. Ẹni tó bá pèrè ẹ̀ lọ́mọ àlè àdìrẹ́ ilẹ̀ Yorùbá lélẹ́yẹ. Àdìrẹ́ ilẹ̀ Yorùbá eégún wa nìyẹn. Wọ́n tún lọ gbé ẹ̀yọ̀. This is our Ankara. Wọ́n gbé ẹ̀yọ̀. Di méjì. Kí lorúkọ bàbá yìí? Di méjì kí ni artist yìí? Orúkọ ẹ ti wà well marked. À ń torí ọ̀jà jà. Ọ̀jà níta ló ń jà lẹ́yìn kúnlé òun. Ẹ̀yin artist
ẹ̀yin ọmọ àlè tẹ́ ẹ pera yín ní actors and actresses nílẹ̀ Yorùbá ìjà yín pẹ̀lú ìjà tá à ń jà ìjà yín ó pẹ̀lú ìjà tá à ń jà ṣùgbọ́n ṣá ẹ wá rí ọ̀nà nílẹ̀ ẹ̀ ń torí bọnú igbó ẹ̀ ń torí bọgbó o à ń dúró dè yín kì í ṣe pé ìkọjá ẹ̀ ṣe akọni kákan fi hàn àwọn ọmọ Yorùbá ni torí ńgbà tásìkò ìdájọ́ bá dé ẹ̀yọ́ wa leléyìí lẹ́kọ̀ọ́ kílẹ̀ ẹ̀yọ́ wa ní í ṣe pẹ̀lú Nàìjíríà our ẹ̀yọ́ has nothing to do with Nigeria. It has nothing, absolutely nothing to do with Nigeria. Torí náà ẹ̀yin ọmọ Yorùbá akọni kákan fi hàn yín ni a ní ká fi hàn yín ni ìyẹn lọ bẹ́ẹ̀ ẹ má bínú ojú òpó yẹn. Cain will rise up against his Abel, and his blood will not cry over anybody. And if his blood cry, it will cry in vain. This sin will not be forgiven. Bẹ́ẹ̀ ni Sunday Olówóyọ ẹ ṣeun púpọ̀. This sin will not be forgiven. So bó ṣe máa jẹ́ nìyẹn. It will not be forgiven. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ẹ ṣì máa ṣe. À ń bá yín bò ó. A fẹ́ lé ẹlẹ́yọ̀rọ̀ jìnnà ká lè fàbọ̀ bá adìyẹ. Ẹ̀yin ìjọba Britain gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé gbogbo ẹ̀ pátápátá la rí ṣùgbọ́n ẹ ti fail ẹ̀yin British government gbogbo bẹ́ẹ̀ ṣe ń kọ́ ìjọba Fúlàní gbogbo àwọn ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé gbogbo ẹ̀ pátápátá la ti rí gbogbo ẹ̀. Queen Elizabeth be warned, British government be warned. Gbogbo àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé pátápátá we are seeing everything gbogbo ẹ̀ pátá là ń rí ṣùgbọ́n you have failed. Yoruba nation has emerged whether you like it or not. This year not next year Yoruba nation a máa declare ẹ̀ bẹ́ẹ̀ ni officially this year and very soon. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiyèméjì tẹ́ ń sọ pé ẹ̀rù ń bà yín báwo la ṣe fẹ́ ṣe é ṣáwọn ará bí yìí ò ní í jà ṣé kinní kan ò ní í ṣẹlẹ̀ mo ní kẹ́ fi ọkàn yín balẹ̀ ẹ fi ọkàn yín balẹ̀ kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Àwọn kan ní Tinubu ó ti win ní tíkẹ́ẹ̀tì kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ná mò ń bọ̀ ẹ sáré gbọ́ eléyìí ná. Any Nigerian who is still hanging around waiting for 2023 to change Nigeria is a fool. Gbogbo ọmọ Nàìjíríà kankan àbí ọmọ Yorùbá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọmọ Yorùbá báyìí ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa ọmọ Yorùbá kí n má sọ̀rọ̀ lórí Nàìjíríà torí a ní nǹkan kan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́ ilẹ̀ Yorùbá ti dúró. Tá a bá rí ọmọ Yorùbá kọ́mọ Yorùbá kankan tó sì nígbàgbọ́ nínú 2023 such a person is a fool. Òpè afọ́fúngbẹ́mu ọ̀dẹ̀ dídìrín nírú wọn dídìrín pọ́nbélé dọ̀dọ̀yọ̀ dàdá ń datọ́ nírú wọn dídìrín gbogbo ẹni tó sì ní ìgbàgbọ́ ìrètí nínú 2023 election tó ń bọ̀ yìí ó pè irú wọn ó yẹ kó so okùn mọ́ lọ́rùn kó lọ sọ sínú òkun ni kò tọ́ lẹ́ni tó yẹ kó máa gbé lórílẹ̀ torí onítọ̀hún bí ojú ìta ò bá fọ́ tinú ẹ̀ ti fọ́ torí ẹni tí ó ń sàn kójú ìta èèyàn fọ́ kí tinú sì wà láàyè kó sì máa ríran kedere ju wípé kí ojú inú ti fọ́ kí tìta kàn máa ríran ó kàn ń wòran lásán ni kò lè rí nǹkan kan torí ojú inú gangan òun lèèyàn fi ní àròjinlẹ̀ òun lèèyàn fi rí nǹkan tẹ́nìkan ò rí ẹni tó bá lójú ìta lásán nàbí ńgbà tá a wà níléèwé ìkan lára àwọn olùkọ́ àgbà nígbà náà ó ní gẹ́gẹ́ bí olùyà ìyẹn àwọn artist ó ní tí ẹ bá da omi sílẹ̀ ńlẹ̀ ènìyàn lásán àwọn òpè àwọn tí wọn ò mọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì nípa iṣẹ́ olùyà àwọn tí ò kì í ṣe artist tó ń bá débẹ̀ wọ́n á kàn rí omi lásán nílẹ̀ ńlẹ̀
ṣùgbọ́n àwọn olùyà tó dángájíá tó bá débẹ̀ wọ́n á rí oríṣiríṣi nǹkan nílẹ̀ ibi tẹ́ ẹ domi sí ni o yẹn ni pé wọ́n ní ojú wo ni wọ́n fi rí ó ní ojú kẹta yẹn ni inner eye ni wọ́n fi rí wọ́n ní ojú mẹ́ta ni àwọn artist máa ń ní méjì tí gbogbo ènìyàn máa fi ríran ìkẹta ìyẹn ni artist eye tó yàtọ̀ sí gbogbo ojú ènìyàn ìyẹn ni wọ́n pè ní eagle eye. àwọn tó bá jókòó tó bá ronú jinlẹ̀ tó máa wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí tó bá lè béèrè question lọ́wọ́ ara wọn wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is it normal? ǹjẹ́ ṣé bó ṣe yẹ kí nǹkan ṣe máa ṣẹlẹ̀ lélẹ́yìí kó ní àwọn ìran kan ń pa ènìyàn wọ́n dẹ̀ ń pa ènìyàn yẹn wọ́n fi wọ́n hàn pé àwọn ń pa èèyàn bẹ́ẹ̀ ni kò sí ẹyọ ẹnìkan ṣoṣo báyìí tí ìjọba lè arrest nínú wọn ṣùgbọ́n àwọn tí wọ́n ń pa yìí tó bá fẹ́ gbìyànjú láti defend ara wọn ìjọba fi ọwọ́ òfin mú wọn àwọn tí wọ́n bá dìde pé àwọn fẹ́ jà fún ẹ̀tọ́ wọn ìjọba fi ọwọ́ òfin á fi mú wọn wọ́n tún fìyà jẹ wọn lọ́nà kò tọ́ ó dìgbà tẹ́ bá lè jó táwọn èèyàn bá lè jókòó pé ǹjẹ́ ṣó nọ́mọ̀ ṣá ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kí ojú ìta tiwọn ojú ajú kẹta yìí kó tó lè bẹ̀rẹ̀ sí ní ríran ó dìgbà ẹni ojú inú wọn kó tó bẹ̀rẹ̀ sí ní ríran ṣùgbọ́n àwọn tó bá wò pé it's normal it's going to change àwọn máa yí padà a jẹ́ pé àwọn yẹn fools ni wọ́n òpè aláìmọ̀kan wọn ní bàbá ọmọ yín ọ̀gbọ́n ó ní tí ò bá ti kú kí ló ń pọmọ bí òṣàgọ̀. Line 20 Daily Faro team me up and ask them to become president of Nigeria. 20 of me, 20. Multiply their brain power by 10, factor of 10, and then force them to operate the 1999 Constitution with the governance system that is enshrined in it. We shall fail spectacularly. God bless you. God bless you. Tifnumbu tẹ́lẹ̀ ẹ ti kú torí mi ò lè pè ní àwa ti kú ẹ ti kú tẹ́lẹ̀ Tifnumbu àti ẹ ti kú tẹ́yìn méjèèjì ń tẹ̀lé ẹ ti rí atrocity tí wọ́n ń perpetrate. ẹ rí itú tí Àtíkù tí ó fi Nàìjíríà pàǹgbà tó jẹ́ igbákejì ààrẹ as a vice president of the Federal Republic of Nigeria. Tifnumbu tẹ́ ń pè ní bàbá yín ẹ mọyì àwọn ènìyàn tó ti kúnlẹ̀ Yorùbá even ọ̀wọ̀ tó lòun lọ fi 50 million naira tó lọ gbé fún wọn níbẹ̀ ṣe gbọ́ kó sọ̀rọ̀ ṣe gbọ́ kó sọ̀rọ̀ kó bẹnu àtẹ́lu nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀wọ̀ never torí pé ó tẹ́ lọ́rùn ẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí yẹn lọ́jọ́ ajé odidi wákàtí mẹ́ta kò tí ì di ààrẹ kò tí ì di president o kò tí ì di president ẹ̀rí nǹkan tó fi ojú ẹ̀yìn ará Èkó tó fi rí for more than 3 hours ló dá àwọn èèyàn dúró ṣùgbọ́n ẹ má gbàgbé o Tinubu ò bá mọ̀ wọ́n ní bọ́mọdé ò bá mẹ́wẹ́ lẹ́wẹ́ tí ò mèwè lówè á já ẹwẹ́ sọ́wọ́ ọ̀tún á já òwe sọ́wọ́ òsì á wàá fi hàn án. wọ́n ní ọmọdé tó ní tóun bá dàgbà orí ẹyẹlé ló máa fi fọ́kọ mu orí ẹyẹlé yìí ò ní jẹ́ kí irú wọn dàgbà. ẹ wá mú Tifnumbu pẹ̀lú ẹ ti kú ẹ kó papọ̀ ẹ wá mú Òbí kẹlẹ́mọ́ ẹ mú Wọlé Ṣóyínká ẹ fi tì í nídìí ẹ lọ mú bàbá MK ọmọ Abíọ́lá ẹ jí wọn dìde kẹgbẹ́ wá Bọ́lá Ìgè ẹ fi tì í kí lórúkọ bàbá yìí Gani Fáwẹ́yìnmí kẹgbẹ́ tì í lẹ́sẹ̀. hello sir mo wà lórí ètò kẹ́ ẹ fi tì í lẹ́sẹ̀ kẹ́ ẹ wá ní kó wá ṣe ìjọba Nàìjíríà wàláì tàláì ìsúnmọ́bìlà ìlàsíláwà wọ́n á ṣubú láyé wọ́n á gbọ́ lọ́run wọ́n á ṣubú láyé wọ́n á gbọ́ lọ́run wọn lè rí Nàìjíríà tò torí ẹ̀kọ́ Ọlọ́run ní orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè tí ní Ọlọ́run lọ́wọ́ tó ní Ọlọ́run yọ sí kò tí ẹ ń ṣe pẹ̀lú 1999 constitution wọ́n ní sátidé tó bá máa da
àbí ṣé Jímọ̀ tó bá máa da àtọ́jú Àlàmísì láti mọ̀ bẹ́ẹ̀ ni ṣá ẹni tó fẹ́ jẹ olórí yín nìyẹn ó ní kò tí ì dépò ọba tó ti ń jayé fàmílétè ń tutọ́. Problem of Nigeria can never be resolved by personnel changes. The system is designed with impunity undergirding it, and it can never deliver anything positive to the Nigerian peoples. Be those Yoruba, Hausa, Igbo, Fulani, whatever they care to be. Make an Igbo man president of Nigeria in 2023 and force him to operate the 1999 constitution. Complete waste of time. Igbo will continue to suffer the brunt of the wickedness of the Nigerian state. Every Nigerian is rendered stateless by the 1999 constitution. It is an iniquitous, wicked, and evil document. It has nothing good for the Nigerian people. And the longer we continue to fool ourselves believing, and let me enter one quick caveat. Mumbo, gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìrì tẹ́ wà ní Austria. Kí n tó kúrò lórí ibẹ̀ yẹn wá sórí bíbá proper. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà sí àwọn wọ́n ní ká sọ fún yín àwọn ìyá àtàwọn bàbá wa. Wọ́n ní ká sọ fún yín wípé ẹ bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́tà báyìí láti wákàtí lọ. Kẹ́ distance ara yín pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Austria. Tí Nigeria ambassador ọmọ àlè Yorùbá yìí tó lọ constitute ní Sansi. Ẹ sọ fún wípé ẹ distance ara yín. Wípé kò represent Yoruba nation. Pé Yoruba nation is no longer part of Nigeria. Pé àwa ti dá dúró. Ẹ kọ sí àwọn mayor tó bá wà ládùúgbò yín tó bá jẹ́ mayor lẹ́ ń lò. Ẹ kọ sí president. Ẹ kọ sí anybody tó bá wà nínú ipò ìjọba. Ẹ kọ sí àwọn ọlọ́pàá. Ẹ kọ sí everywhere. Bẹ̀rẹ̀ sí ní bombard wọn báyìí. Wọ́n ní ká sọ fún yín o. Ẹ distance ara yín. Ẹ debunk ẹ wípé kò represent Yoruba nation. Wípé àwọn ọmọ Yoruba nation nǹkan tá fẹ́ ni wípé Yoruba nation we are not part of Nigeria anymore. Ẹ jẹ́ kó mọ̀ wípé yes Nigeria ló represent o. Ó lè ṣe nǹkan tó bá wù ú but pé orúkọ Yorùbá or Odùduwà tó lọ lò yẹn pé a debunk ẹ we are not part of nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ àwọn bàbá àtàwọn ìyá ló ní ká máa sọ fún yín bẹ́ẹ̀ o. Ẹ má gbàgbé bẹ̀rẹ̀ láti wákàtí lọ ẹ email wọn ẹ DHL wọn. Our rulers are actually very intelligent when they care to be, especially when it comes to their own preservation. And I know as a fact that they're already making noises about restructuring in Abuja. The Mace Snatcher and the Lawan and that one that calls himself Baja. All of them are sat there running helter-skelter, coupling together some lies that they intend to sell to us as constitutional, what do they call it? Amendments. Constitutional amendment, ẹ̀rí nǹkan tó wà nínú ẹ̀. Wọ́n tún túbọ̀ fi rèyìn bọnú oko ẹrú ni. If any Fulani man comes from Niger, from Chad, from Futajalon in Guinea-Conakry, from Mauritania, from Senegal, from Mali, from Cote d'Ivoire, from Ghana, from Cameroon, from Sudan, come back to war Nigeria, after automatically want to become the indigenous people of Nigeria. Wherever tí wọ́n bá reside, somebody reside sílẹ̀ Yorùbá, what is the indigenous people, what is the indigenous people of Yoruba land, Yoruba nation? Tó máa ń gbé ní Bayelsa, indigenous people of Bayelsa, indigenous people of Biafra. Who does that? Who does that? Fulani man ń jẹ́ commissioner for waterways àbí bí water kìíní kan ní Lagos State. Ẹ mọ̀ pé wọ́n ní mission. Tí Tinubu tẹ fẹ́ dìbò fún nìyẹn òun ló lọ fi Fulani tó fi jẹ́ commissioner ní Lagos State. Torí òun ló nominate gbogbo wọn since 1999 to date. Ṣùgbọ́n ṣe mọ̀ pé tí wọ́n bá ṣe oògùn wọ́n máa kọ manufactured date wọ́n á fi sí, expiring date wọ́n á fi sí. Tinubu ti expire torí ẹ̀ ló ṣe ń ṣiṣẹ́ kíṣẹ́ lọ́wọ́ yìí. Ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé tẹ́ bá lo oògùn Tinubu Tinudol
ó máa padà dọ́ọ̀lù yín ni ó ti expire iṣẹ́kíṣẹ́ lọ́pọlọ yín máa ṣe torí ẹ̀ ní lè jókòó kẹ́ ronú kẹ́ think straight. Let's be clear. You cannot continue to build on top of lies. Kò ṣeé ṣe. You can't sustain that lie. And as long as justice is missing in a place, you continue to have strife. Justice ti kú Nàìjíríà kì í ṣe pé bí ó miss because tí justice ò bá kú your people have been killing since 2007 to date mú ẹnìkan kẹ́ persecute ẹnìkan ṣoṣo since 2007 tí Boko Haram ti wà yet you are pampering them. Nnamdi Kanu dìde to fight for his people. You killed over 47 people nínú ilé ẹ̀ and you carted away with their bodies till date wọ́n mọ bí tí wọ́n wọlé sí. Sunday Igboho dìde láti jà fáwọn èèyàn ẹ̀ you went to his house destroy his properties and kill people okó body wọn till date justice will prevail. Wọ́n gbé yín lọ sí court ní kẹ́ lọ sanwó ìtanràn ẹ̀kọ́ Nnamdi Kanu ṣì wà ní prison láti ìgbà tẹ́tí mú you went all the way from Nigeria to Kenya to abduct to kidnap him and then justice ń ṣẹlẹ̀ ní Nigeria and these are the people tẹ́yìn ń tẹ̀lé kiri you better wake up before it is too late ẹ̀yin tẹ́ pera yín ní Nigerian although whether you wake up or you don't Yoruba ti dúró but we're just saying this to wake you up if you feel like because it's a matter of choice we cannot impose the freedom on you but we can advise you to free yourself. If you are not ready to be free no problem you can continue láti máa ó lè proceed láti nínú bondage yẹn kó continue in bondage it's not left to you choice ni. We need to tell ourselves the truth, and that truth is that the closest we can come to normalcy in Nigeria is to have a return to the original agreements that founded this country. Those agreements are very clear in their fundamentals. One of them, federal system. Nigeria. It's gone. Federal system cannot work anymore in Nigeria. It can't work anymore in Nigeria. No matter how. Federal government cannot, because our people want to tọ́ oyin wò. Wọ́n ní bọ́mọdé bá ròyìn aṣọ àkàrà nù. Àkàrà ni wọ́n ń jẹ tẹ́lẹ̀. In fact, páàfù ni wọ́n ń jẹ tẹ́lẹ̀. Páàfù. Wọ́n pe búrẹ́dì kan ní páàfù. Búrẹ́dì tí ò ní ṣúgà. Tẹ́bá dé Republic of Benin máa mọ̀rú búrẹ́dì tí mò ń sọ yẹn. Kò ní ṣúgà, kò ní kankan, kò ní taste. Ó ní wọ́n ń jẹ tẹ́lẹ̀. Ẹ kàn ṣàdédé gbé oyin wá from somewhere. Ẹ wá gbé oyin lé wọn lọ́wọ́. Ìgbà tó wá yá tó wá rí pé wọ́n mà ti ń ṣe oyin, wọ́n mà ti ń ṣe yamayama. Ẹ wá ní kó mú páàfù yẹn ní kó ẹ wá fẹ́ gbé búrẹ́dì padà lé wọn lọ́wọ́. Kẹ́ gbóyin lọ́wọ́ wọn. Ṣó máa easy. The only solution to our problem is go your own way. Let us go our own way. Kò sí remedy kankan. Going back to the regional system of government or going back to the true federalism kò lè last ní Nigeria. Okay, prevention a padà sí federalism lẹ́ni or we a padà sí regional system of government. Ẹ jọ̀ọ́ ṣé a máa stop àwọn Fulani from coming to our land? Ìyẹn ò lè stop wọn because they can move in anytime they like. But when we have our nation, we are controlling our economy and we have power lọ́wọ́ wa tá lè fi control anything tó bá wà. Anybody tó bá wọlé illegally will face the wrath of the law. Bẹ́ẹ̀ni, you need to come in legally. If you want to in our country, we welcome you, but you need to come in legally. Then we have control over everything we have. Bó o kàn lè jókòó síbẹ̀ yẹn kó máa pèrè wà ní Nàìjíríà. Who
created Nigeria? When was Nigeria created? And when was Yoruba created? Nobody knew where Yoruba was created. Nobody. Ló lè sọ pé ìgbà báyìí àbáyìí la create Yoruba nation. No. Ọlọ́run, God created us. But Nigeria was created in 1914. So ta ló èwo ló yẹ kó wà superior? Èwo ló yẹ kó wà more powerful? Èwo ló yẹ kó lẹ́nu ọ̀rọ̀ jù nínú Nigeria and Yoruba nation? Yoruba nation, of course. Because God made country in Yoruba, but man made country in Nigeria. Kí ló yín mi lójú lálẹ́. Ṣé má tanra yín jẹ. Going back to the federalism, will you say? Nigeria is today not a federal system. Let's stop lying to ourselves. The word federal was brought to life by the American election. Each state has its own electoral body because it is essentially a country within a larger country. That was what our fathers agreed. Nobody agreed a situation where a clueless man will sit down inside a rock and begin to issue edicts and diktats to every other person. Nobody signed on for that in 1960. All the constitutional conferences beginning from 1948 all the way to the 1951, all the way to 1960, each and every one of them was very clear and unambiguous. Nigeria was meant to be a federal system based on parliamentary democracy. It wasn't by accident that our fathers settled on parliamentary democracy. They wanted to make democracy as close to the people as it could be. So it simply meant that if you're a parliamentarian, you knew your people knew you. It was the aggregation of the parliamentarians that determined who became the prime minister, and they were also the ones at the regional level who determined who became the premier. So democracy was devolved. It was easier for the people to become involved. What we have today is not a democracy. What we have today is not a federation. We've just become a nation of liars who readily accept every lie that we are told. Any Nigerian who is still hanging around waiting for this is your true federalism. This is your true federalism. Here in Kano, here in Kano, this is it. Ènìyàn kan ló ní voters card mẹ́tẹ̀ẹ̀ta yìí o. Èèyàn kan ṣoṣo ló ní voters card mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀yìn wò yìí. Here in Kano State, where I am currently working as ad hoc staff for a particular registration villages, here in Kano State, where I'm currently working as ad hoc staff for a particular registration villages to villages, we are traveling. No individual that have less than 3 voters card upward. Anytime you fẹ́ gbé Tinubu wọlé against wọn nìyẹn. Ẹ rò pé wọ́n gọ̀ bí tiyín. They are not as full as you guys are. They know what they are doing. They know what they are doing. Democratically, wọ́n advance ju yín lọ dànù. Millions of miles away. Ni wọ́n fi wà ahead of you. They understand this game more than you do. Now, bóyá agídí ni wọ́n fi ní voters card ẹyọ kan. Níbi tẹ́nìkan ti ní 6 tó ti ní 10 ní north. Bóyá ládùúgbò yín ẹ jẹ́ 1000 ládùúgbò. Bóyá agídí ni àwọn 300 fi ní PVC. Ṣùgbọ́n in the north, ládùúgbò tí wọ́n ti jẹ́ 100, ẹnìkan ní 10 voters card. Ẹni tó ní kéré jù ní 3 voters card. Ẹ jọ̀ọ́, tó ń bá cast vote, ta ló fẹ́ wọlé? Be deceiving yourselves. That 2023 election is going to solve your problem. Rather, ó tún máa kú ìṣòro ayé yín ní ìlọ́po ẹ mọ nǹkan tí wọ́n pè ní ìsọdi púpọ̀, multiplication. A tún raise to power gan. A raise to power.
ṣé mọ̀ pé tó máa sọ pé 10 times 10 is amount to 10 raised to power 2 but tó máa sọ pé 10 raised to power 10 ẹ fẹ́ fi wé 10 times 10 ikú àti oorun ni ó yàtọ̀tọ̀ síra wọn. Corruption to the extent that pé àwọn white gan wọ́n mọ̀ pé Nigeria ti corrupt. Wetin generator cost 2019 no be wetin e dey cost now. Na corruption. Na corruption. Wetin generator cost 2019 no even last year even January this year no be the same amount e dey cost now. Direct answer na corruption. Simple as ABC kò sí ìlú tí corruption bá ti ń reign torílẹ̀-èdè yẹn máa ń gbérí. Tí n bá ka bulb tó wà níwájú mi báyìí 1 2 3 4 5 6 tó tàn yòyò sí mi lójú tẹ̀ ń wò yìí mi ò mọ iye tó ń ta generator nílùú yìí tí mo ti ń ṣe program well over 5 years now mi ò mọ iye tó I don't know how much ni wọ́n ń ta generator. Corruption yìí náà lè ṣe fẹ́ continue. Ẹ máa gbọ́ lára àwọn atrocity táwọn ìjọba yín àwọn ìwà ọ̀bàyéjẹ́ tí wọ́n jẹ yín mọ́ ayé ẹ kẹ̀rọ ẹ̀wù dìde. But it's a special kind. And Dem dey thief 4 billion every year from Naija on top fuel importation. Dr. Waibiboe, $4 billion every year lórí importation of fuel alone wọ́n ń gbé epo wọlé in a year. Now how many are you in Nigeria? Even kẹjẹ 260 million. Ẹ wá divide the 4 billion by 250 million. Ẹ jọ̀ọ́, ẹ divide the 4 billion by 250 million. How many millions ló máa kan each individual? Mílíọ̀nù mélòó ló máa kan ẹnì kọ̀ọ̀kan orí òjòrí nínú 4 billion lọ́dọọdún? Ẹ wá mú 4 billion yìí kẹ wá pín sí orí òjòrí kẹ wá wo nǹkan tó máa gbélé ayé ṣe, tó máa gbélé ayé àwọn ènìyàn ṣe, tó máa ṣe nínú ayé èèyàn. Ẹ jókòó kẹrù débẹ̀ àwọn tí wọ́n jẹ yín máyé yìí ṣáwọn lè fẹ́ kú torí ẹ̀ tí wọ́n rí ti yín rò. so every year in Nigeria we spend $15 billion. No be naira, dollars. 15 billion. Say that. 15 billion. Thank you. $15 billion on diesel generators and the diesel to fuel them. Of that 15 billion, 12 billion is the fuel. Every year. Wow. From that. 12 billion ni wọ́n ná tó jẹ́ the actual money. Ṣùgbọ́n the remaining 4 billion wọ́n tẹ̀ mọ́lẹ̀. Àwọn mélòó? Tẹ́ bá wo àwọn tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ wọ́n lè má ju mẹ́ta o. Wọ́n lè má ju mẹ́rin. That 12 billion. Yeah. There's an estimate that about 4 billion is invisible money. So like someone will say someone will say they delivered 1,000 liters. Snake chop the rest. But they only delivered 700. Yeah. And then everybody who inside go chop the 300. The money. They're gonna tell us a rat chop up. Or it evaporate or something. But $4 to $5 billion a year is stolen through that process. 4 billion that's stolen every year could add another 4,000 megawatts to the grid every year. Ṣátìrì 4 billion tó ń jí 4 to 5 billion tí wọ́n ń jí every year yìí lórí epo nìkan ṣoṣo ni o wípé tí wọ́n fi ń gbé epo wọlé nìkan ni o wọ́n ní ó lè ṣe 4,000 megawatt lọ́dọọdún 4,000 megawatt. Wọ́n mọ̀ọ́mọ̀ kí iná má wà kójú yín má là kẹwàá nínú òkùnkùn. Ibi tí bàbá mi ti jáde tán forí wọn sọlẹ̀ sí, ìlú tán forí èmi náà sọlẹ̀ sí, tán ti níná gbẹ̀yìn ó ti lé ní ọdún 15.
ìlú ńlá ni ò kì í ṣe ìlú pé bóyá 50 ojúlé 100 ojúlé 200 ojúlé ló wà ń bẹ̀ o. Ìlú ńlá gidi ni o tí wọ́n ti níná gbẹ̀yìn ó ti lé ní ọdún 15 years. Ìlú yìí ló ní the largest bitumen deposit in the second largest in the world bitumen. Ìlú yìí ló wà o. Agbègbè yìí àwọn oríṣiríṣi agbègbè yìí ló jẹ́ kí ìpínlẹ̀ Ondo kó wà ní Niger Delta torí epo wà ń bẹ̀ bí Bàbèṣùá tí wọn ò tí ì fọwọ́ kàn rárá. tó ti mọ̀ pé wọ́n tanná gbẹ̀ ọ̀dà ọmọ tí wọ́n bí ní ọdún 15 sẹ́yìn ṣé wọ́n ti ń ṣe nǹkan oṣù ìmíì ti bímọ inú òkùnkùn náà bí wọn sí inú òkùnkùn náà dàgbà sí. Which would double our capacity every year. But some people don't go agree. No. So we get wahala for our hand. And we've been doing this for 10, 20, 30, 40 years. And now we have the worst power sector in the world. The worst power sector in the world. What ti ṣe for more than 50 years tí wọ́n ti ṣe ẹ wá calculate $4 billion every year for 50 years. That is 200 billion naira. Which is pé every individual orí kọ̀ọ̀kan ní Nàìjíríà tó bá fẹ́ ṣe dáadáa kó wá ní owó yìí à ní fi ṣe nǹkan kan máa fún yín you are entitled to $1 billion. ṣùgbọ́n owó yìí dà wọ́n fi ẹ̀tọ́ yín dùn yín ẹ padà ẹ jà fẹ́tọ́ yín ẹ jà fún orí yín ẹ yẹ jà fáwọn wèrè tí wọ́n jẹ yín máyé yìí. Wọ́n jẹ yín máyé títí wọ́n jẹ àwọn bàbá yín mọ́ ayé àwọn bàbá wa wọ́n jẹ wọ́n máyé wọ́n jẹ àwọn bàbá wa máyé títí wọ́n tún wá mú because mo ti kúrò lára wọn lè jẹ èmi máyé mọ́ wọ́n ní ìwọ yóò mọ òtítọ́ yóò sì sọ ẹ́ di òmìnira wọ́n tún wá mú ẹ̀yin kan wá jẹ yín mọ́ ayé wọ́n jẹ yín báyìí wọ́n jẹ yín kegun wọ́n tún wá mú ìran ọjọ́ iwájú yín nísìnyí tẹ̀sí wà láyé wọ́n ti ń jẹ ọjọ́ iwájú yín máyé ẹ̀dẹ̀ sì ń tẹ̀lé wọn ẹ fẹ́ kú mi ò lè wá kú kí n joyè lè bá bẹ́ẹ̀ o kí ni mo sọ èmi ò lè wá kú kí n joyè lè bá pàtó bí lọ́mọ. Nobody wants the power sector to work because if you fix the power sector, have the worst power sector in the world. Nobody wants the power sector to work because if you fix the power sector, nobody will. Then this money no go come This money again. go just disappear. And this is private sector, public sector, social sector. But everywhere. for how long? For how long? Question tí mo fẹ́ dáhùn gangan nìyẹn. As long as you believe in one Nigeria. Period. For how long yẹn gangan ó gangan mo fẹ́ dá arábìnrin yẹn lóhùn. For how long? Question mark. Answer. As long as you believe in one Nigeria. Ṣùgbọ́n ọjọ́ tí ẹ bá ti believe pé Yoruba is a nation, Biafra is a nation, Arewa is a nation, kẹ́ wá yọ language kẹ́ yọ kúrò ńbẹ̀ kẹ́ wá mú èdè yẹn kẹ́ mú lọ́kùnkúndùn ọjọ́ yẹn lẹ máa tó gba ìtúsílẹ̀ ọjọ́ yẹn ní ìyà yìí máa tó dópin ìyà yẹn ti dópin o ọjọ́ péréte ló kù fáwọn ọmọ Yorùbá o gbogbo ẹ̀yin ẹ̀yà tó kù ẹ lè continue pẹ̀lú wọn Nàìjíríà ẹ̀yin tí ẹjọ́ máa lé Yorùbá ẹ lè continue pẹ̀lú wọn Nàìjíríà ẹ lọ sókè ọya ṣùgbọ́n nílẹ̀ Yorùbá kò ní sí àyè fún ìwà àbàjẹ́ kankan nílẹ̀ Yorùbá kò ní sí àyè fún irú nǹkan báyìí mò ń bọ̀ o kò ní sí àyè fún nǹkan báyìí. I go follow them, I go post them, I rubbish them. What a country! You can see what we are facing. Traffic, we've been here for 3 hours because they said Tinubu is passing. I think he's on his way coming. We have stayed here more than 3 hours because Tinubu is passing. Look at him. They said he's coming from Ekiti State. They blocked everywhere, the airport road, Lagos. Look at what they're doing. Somebody who is not yet the president. They blocked us here for the past 3 hours.
For the past 3 hours, you've been here, no movement. No movement. But now I think he's passing now. I can see the last man. Thank God, I think he's very close now. Thank God, I think he's closer. We've stayed here for 3 hours. ẹni tí ò tí di president tó ti jáyé family tí ń tutọ́ kò ní sí àyè fún convoy láti máa tẹ̀lé anybody nílẹ̀ Yorùbá kò ní sí àyè fún siren kò ní sí àyè fún priority kankan nílẹ̀ Yorùbá equality before the law kò ní jẹ́ among the equal ìwọ tó o bá ṣetán láti sinlẹ̀ bàbá ẹ̀ má dìde pé o fẹ́ ṣe ìjọba nílẹ̀ Yorùbá ìwọ tó o bá ṣetán láti sìn gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀ kò ní sí àyè fún ẹ láyé ẹ wá ń fi ara ní àwọn ará ìlú ìṣẹ́jú mélòó ní ìpínlẹ̀ Èkìtì sí Èkó pátápátá 30 minutes by air ẹ ti wá dáwọn èèyàn dúró fún odidi wákàtí 3 tí ò tí di ààrẹ ta ló sọ fún ẹ pé o máa débẹ̀ irú àwọn ìwà ìkà yìí gan ọlọ́run gangan ò ní sùn lókè kò ní jẹ́ kó débẹ̀. Hours waiting for the so-called Mr. President of Nigeria to be. He is not yet the president yet. Roads are blocked for 3 hours. What will happen when he becomes the president, for Christ's sake? Look at it. We've not even seen him. You can see the last man, the police person. I think he's still far. Or everywhere is blocked. They kept us in one particular place. No movement. We cannot pass. We cannot move. For 3 hours. For 3 hours. For 3 hours you've been here because of Tinubu, who is not yet the president. When he becomes the president, only God knows what will happen to us. We are finished in this country. We are finished in this country. You aren't finished yet. Eduro, as long as you believe in one Nigeria. Kò ṣe finish, ẹ ṣì máa perish. Kì í ṣe pé mo sorry o. Ìjọba ìjọ president nínú tí ò lè dìde kóòrùn ẹ̀yìn ìfàǹdà ọ̀tàn ọ̀parí. That's your president. That's a Nigerian president, not Yoruba president. The Mr. President today is here. They blocked us here for 3 hours because of this man who is not yet the president. Look at him moving as if the president is coming. Meanwhile, he's not yet the president. Look at the way he's moving. Look at the convoy. You can see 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 the convoy. We are finished. We are finished. We are finished. We are finished in this country. This is the man Tinubu who kept us here for the past 3 hours. We've been waiting. The roads were blocked for 3 hours, waiting for the so-called Mr. Tinubu. You see the convoy? President America go nírú convoy yìí. Where did he get his money? Ẹni tí ò tí jẹ́ ààrẹ tó ti ń hùwà báyìí tó bá débẹ̀ ńkọ́. Even the president of the world does not have this kind of convoy that I'm seeing here today. The richest man in the world does not have this convoy that I'm seeing here today. All brand new cars. Àwọn mọ́tò tuntun tó ń tẹ̀lé àwọn aráàlú olówó tí wọ́n lè fi dá kẹ̀kẹ́ rà ènìyàn kan wá wálé ayé mọ́yà ẹ wá ní kò tí ì tó àsìkò àti lọ ẹ̀rọ náà lára ẹlòmíín lélẹ́yìí a ò ní ṣaláì má sọ We got a letter
from America in June 2006, listing a number of people to. Ẹ gbọ́ fídíò yìí dáadáa o. Ẹ gbọ́ fídíò yìí dáadáa. Atiku Abubakar became the vice president in 1999. To be precise, May 29, 1999. You're the president of Nigeria, the vice president. And he was the vice president of the country for 8 years. Which you and I know. Ẹ wo àwọn atrocity. Ẹ wo àwọn ìwà bàjẹ́ tó hù láàrin ọdún mẹ́jọ yìí. Ọbásanjọ́ gan sọ wípé owó tí Àtíkù kó jẹ ó lè bọ́ 400 million people fún 300 years. Kó bọ́ irinwó ènìyàn fún ọ̀ọ́dúnrún ọdún. Kí ló fowó yìí ṣe? Òun náà lẹ́sìn tí ó rí gẹ́gẹ́ bí mẹ̀sáyà lẹ́ni. Àwọn pẹ́ ti kúkú fira yín sínú ìgbèkùn pátápátá ayérayé. Ẹ fẹ́ bọ́ láti inú iná kan. Ẹ ti kọ́kọ́ bọ́ láti inú ayanran sínú iná. Ẹ wá tún wá kúrò nínú iná yẹn, ẹ fẹ́ bọ́ sínú iná ìléru pátápátá. Ẹ wá fẹ́ kúkú kóra yín sínú ìgbèkùn. Àwọn pọ́ìntì kan wà tí mo fẹ́ ká dìmú nínú ọ̀rọ̀ ẹ̀bọra o. We got a letter from America in June 2006 listing a number of people to be investigated. Atiku was one of them. Atiku was one of them. That letter went straight to EFCC. It was just shown to me because they will not be able to investigate my number 2 without my saying, okay, if we get this letter from America, so be it. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. Ẹ máa gbọ́ o. Ẹ̀yin kan ẹ rò wípé bóyá Ọbásanjọ́ perspective tí ẹ fi wò ó lè yàtọ̀ sí tèmi. Ẹ jẹ́ ká gbọ́ tán, mo fẹ́ fi pọ́ǹtì kan hàn wá mẹ́. But the Americans wrote and asked, among others, that he should be investigated, and that we cannot rule out. So at that time, politically, I needed to carry him along. Politically, I needed to carry him along. But I don't know whether he can go to America now. Politically, without, I need to carry him along. Ẹ wá gbọ́ statement yìí. Ẹ̀yin tẹ́ rò pé tí Tinubu bá débẹ̀, wípé ó máa ṣe kíni? Ó máa ṣe nǹkan tó yẹ kó ṣe. They are all birds of feathers. Irú ìró ń borùn. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ ń wọ́tọ̀. Ìkọ̀ǹkan náà ni gbogbo wọn. Orí ẹni tó hùwà ìbàjẹ́. Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ igbákejì ẹ, nǹkan tí ó yẹ kó gbọ̀n dànù pé ìwà ìbàjẹ́ lélẹ́yìí irọ́. Ṣùgbọ́n nítorí pé igbákejì ti ẹni, ó lo power ẹ láti má ṣe jẹ́ kán investigate ẹ. Bèrèbèrè alábọ̀rùn ó wá dẹ̀ o. Ìwà ìbàjẹ́ wá di ohun àmúyangàn po lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́. EFCC, it was just shown to me because they will not be able to investigate my number 2 without my saying, okay, if we get this letter from America, so be it. And I could not, in good conscience, ask my number 2 to. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. Once again. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. Come again, sir. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. Speak louder. And I could not, in good conscience, ask my number 2 to be investigated. But the Americans wrote and asked, among others, that he should be investigated, and that we cannot rule out. So at that time,
politically, I needed to carry him along. At that time, politically, I needed to carry him along. At that time, politically, I needed to carry him along. That is all. To bá wá wò yín ká ṣe continue pẹ̀lú one Nigeria tó bá wò yín ẹ gbàgbọ́ nínú Yorùbá nation ṣùgbọ́n bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀ Yorùbá nation ti dúró ẹ̀yin èèyàn mi ẹ jẹ́ kí n ṣí ojú òpó sílẹ̀ lónìí lénìí àdúrà lẹ máa gbà fún Yorùbá nation bẹ́ẹ̀ ṣe fẹ́ kórí fúnlẹ̀ Yorùbá gọ́gọ́gọ́ àti àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun ẹ má dárúkọ ẹnikẹ́ni o mi fẹ́ kẹ́ dárúkọ bàbá Akíntóyè ẹ má dárúkọ ìyá Onítìrí ẹ má dárúkọ olóyè Sunday Igboho ẹ má dárúkọ Ìjìnlẹ̀ ẹ má dárúkọ Àròpọ̀rẹ́ ẹ má dárúkọ ẹnikẹ́ni ṣùgbọ́n bí ẹ ṣe fẹ́ kórí fúnlẹ̀ Yorùbá àti àwọn tí wọ́n ń jà takuntakun fúnlẹ̀ Yorùbá mo ṣe fẹ́ kẹ́ ṣe nìyẹn o èèyàn 5 péré ni mo fẹ́ kó pè wọlé lónìí +90 536 734 1665 a ní 20 ìṣẹ́jú péré láti round up program yìí lẹ́nu ẹ rí i pé ètò tòní kò gbá girigiri kò gbá gíragíra kò gbá gidi rárá àkànrọra tó ni ìgbà tí à ń retí ẹ̀yin èèyàn wa nílé kẹ́ pè wọlé màtá à ń retí pé kẹ́ pè wọlé Treasure Road wọ́n ní with good conscience did you have that you can say to corruption ẹni gbé epo lájà àti ẹni tí ó bá gbà á kalẹ̀ olè kan náà ni àwọn méjèèjì ẹni tó gbé epo lájà gan ò jalè bí ẹni tó gbà á lẹ̀ ẹni tó gba epo yìí sílẹ̀ gangan òun ló lè torí ẹni tó gbé epo lájà tí ò bá rẹ́ni bá gbé sílẹ̀ láti òkè kó gbà lọ́wọ́ ẹ̀ kó bá gbélẹ̀ òun gangan ò lè dá gun òkè àjà kó gbé epo yẹn sọ̀kalẹ̀ sòtẹ́rẹ̀ yẹn sọ pé ẹni tó gbé epo lájà kò jalè bí ẹni tó gbà á lẹ̀ lọ́wọ́ ẹ̀ bẹ́ẹ̀ ni so one Nigeria is chaotic, problematic, corrupting, backwards, poverty, suffering and smiling every 4 years. Trouble, chaos, killings, cabals, inhuman, disheartening, heartless. Michael Cruz, PVC cannot solve Nigerian problem. Those youths and celebrities has been brainwashed. Wọ́n fi owó ara wọn ṣera wọn ni +90 536 734 1665. None of those celebrities ló lè release album kó jèrè owó díẹ̀ ló kàn lè pa owó tó ń fi ṣe album. Most of them owó lè náà ni ọjọ́ iwájú wọn àwọn piracy wọn jẹ́ kán gbádùn live wọn ara ìjà tá à ń jà fún wọn lélẹ́yìn ṣùgbọ́n wọn ò gbọ́ ikún jọ̀gẹ̀dẹ̀ ikún rẹ̀dí ikún ti gbàgbé wípé n tó dùn ló ń pa ni bàbá wa ọjọ́ adé ti sọ ó ní ikún mi jọ̀gẹ̀dẹ̀ ó mi jó ìgbàgbé ló ṣekún ó pohùn kó dùn lọ mí pa ni bẹ́ẹ̀ ni àwé òbí ò ti lówó tó fẹ́fẹ́ rí ti lomi fowó ṣe ẹgbẹ́ rẹ̀ mìírànlẹ̀ hàn mí kọ́ ulé ṣùgbọ́n ní tirẹ̀ òwúrọ̀ ni bẹ́ẹ̀ ni +90 536 734 1665. ẹ jẹ́ kí n tún wá gbé wa padà lọ sílé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí mo kí ẹ̀yin ọmọ Èkìtì pé ẹ kú oríire o ẹ̀yin ọmọ Èkìtì mo kí yín kú oríire a ò tí ì kó fánlẹ̀ ìfànṣẹ ẹ ló mọ̀ ẹ káàsán sà ẹ ṣeun mọ̀ ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. iṣẹ́ nìyẹn mà Olúwa ló ń ṣiṣẹ́. Ọlọ́run á dúró tì yín o. àmín àti gbogbo wa. lórúkọ Jésù. àmín. Bíbélì jẹ́ kó yé mi wípé ó ní ẹnikẹ́ni tó bá fẹ́ rere Jerúsálẹ́mù ó ní yóò ṣe rere. bẹ́ẹ̀ ni mà. nítorí wípé ilẹ̀ Yorùbá ilẹ̀ tí ń ṣọ̀pọ̀ àti omi tí ó wàrà àti omi. bẹ́ẹ̀ ni mà. mo dúró mi ò dá dúró mo pèdè mi ò dá pèdè
mo sá lọ síbi agbárí tá à ń pè ní Gógótà mo fẹ̀yìntì àgbélébù mo tẹnu bọnú bú ẹ̀jẹ̀ Jésù mo wá sọ wípé gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ń wá ìṣubú Yorùbá nation á ṣubú. Ó ṣọkùnrin ni ó ṣobìnrin ni ó ṣọmọdé ni ó ṣàgbà ni ó ṣe dúdú ó ṣèyìnbó ló bá ń wá ìṣubú Yorùbá nation ó máa ṣubú ni o. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ń wá ìṣerere Jerusalem ilẹ̀ Yorùbá a máa lọ sí dáadáa ni. Gbogbo ẹ̀yin tẹ́ Ọlọ́run wá ń lò pátápátá fún àti gbé ìlú orílẹ̀-èdè ìkalẹ̀ ẹ ní ṣubú ara o. Ẹ ní ṣubú ẹ̀mí. Nígbà tí ilẹ̀ Yorùbá tí iṣu ilẹ̀ Yorùbá bá jiná tọ́wọ̀n nífẹ̀ẹ́ ní kankan inú yín ṣàwátì. Ọlọ́run ti ń bẹ láàyè síbẹ̀. Bíbélì jẹ́ kó yé mi. Ó ní orúkọ Jésù Kristi. Ó ní ilé ìṣọ́ agbára ni. Ó ní olódodo dẹ̀ sáwọnú ẹ̀ òkè. Àwọn oníbọn aládàá lórílẹ̀‐èdè Yorùbá àlọ́kọ̀ àní kankan. Ṣùgbọ́n mo rántí nínú ìwé àwọn ọba nígbà tí àwọn ìlú kan dìde. Ọmọ ẹ̀yìn Èlíṣà kan pariwo ní Olúwa mi, ó ní ogun ti wọ̀lú. Èlíṣà wá sọ fún pé tó bá yẹ kó a bá ṣe ẹ lójú ẹ̀mí ni ó ní tó bá rí àwọn ogun tó ogun ọ̀run tó yí ogun yìí ká ó ní wàá pariwo. Tí Ọlọ́run bá lè mú kí ogun tó dìde sí àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn kó wọlẹ̀ gbogbo ogun tó lóun fẹ́ dìde sórílẹ̀-èdè Yorùbá tàbí sí ẹnì kankan nínú ẹ̀yin àjàjàgbara yìí ó ṣọkùnrin nínú yín ló ṣobìnrin nínú ogun náà máa wọlẹ̀ náà. Tí ilẹ̀ bá lè lanu tó gbé Dátánì Kórà àti Ábúráhámù ni gbogbo ẹnikẹ́ni tó bá dìde ogun sí yín ilẹ̀ máa lanu ó máa pè yín. Támbálátì ó dìde ó ní wọn ò ní kọ́ odi Jerusalem ṣùgbọ́n níṣojú ẹ̀ báyìí a kọ́ odi yẹn ìjọ tá a parí odi yẹn ní Támbálátì jáde láyé. Gbogbo alágbára tó bá ní ilẹ̀ Yorùbá ò ní dìde ó máa fi ilẹ̀ ṣaṣọ́bóra ní o. Ẹ ní rí dààmú lórí ọmọ o. Ọwọ́ ayé ò ní ka yín o. Ògo Ọlọ́run á farahàn nínú gbogbo yín o. Ó ní bẹ́ẹ̀ kò yí padà. Àṣẹ ọ̀run gùn. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí ẹ̀. Lórúkọ ti Bàbá. Lórúkọ ti Ọmọ. Lórúkọ ti Ẹ̀mí Mímọ́. Jésù Olúwa wa. Àmín. Lórúkọ Jésù. Ẹ ṣé mà. Ẹ ká tó fẹ́ lòmí láàyè. Hello. Kálẹ́kà. Ẹ káalẹ́ mọ́ o. Bẹ́ẹ̀ka, mo fẹ́ ṣe àdúrà fún ilẹ̀ Yorùbá nìkan. Bẹ́ẹ̀ ni mà, ẹ continue. Ní orúkọ Jésù ní agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Bàbá wa tẹ́lọ́run wa dúpẹ́ lọ́wọ́ yín fún ilẹ̀ ìlérí ilé-ìfẹ́ tí mú wa dé. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn tí ẹ lò fún ilẹ̀ Yorùbá yìí. A dúpẹ́ lọ́wọ́ yín láti àwọn tí wọ́n ṣe é tán gbójú jáde àtàwọn tí wọ́n gbójú jáde àtàwọn mídíà káàkiri àgbáyé àti àwọn ọmọ ilẹ̀ Yorùbá àtàtà tó jẹ́ pé a fi tọkàntọkàn a fi tẹ̀lé Yorùbá nation yìí. Ọlọ́run alágbára Olúwa dúpẹ́ lọ́wọ́ yín fún ilẹ̀ ìlérí ilé-ìfẹ́ tí mú wa dé ní orúkọ Jésù Olú ẹgbọ́n pé Olú ẹgbà ní wa. Ọlọ́run alágbára tá a bá rí ẹni tẹ́bi èyí tó sọ wípé òun fẹ́ jẹ́ olùdènà fún ilẹ̀ ìlérí ibi tí a ń lọ yìí. Ọlọ́run alágbára Olú ẹ bá wa ṣe wọ́n mọ́ṣẹ́. Wọn àfẹ́ mọ́rú ẹni tí òkú náà fẹ́ kò bá jẹ́ obìnrin ni kò bá jẹ́ ọkùnrin ni kò bá jẹ́ pé wọ́n bí ni àbí wọ́n fi agbègbè jáde ni èyí tí ní ọ̀dùn ilẹ̀ Yorùbá yìí. Ọlọ́run alágbára Olú ẹ bá wa ṣe wọ́n mọ́ṣẹ́. Ọlọ́run alágbára Olúwa a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ̀yin ni ẹgbẹ́ tí ìwé wá ṣí wípé àsìkò ti tó fún wa láti lọ sílẹ̀ lórí wa. Ọlọ́run alágbára Olúwa a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ sọ pé nínú
ká máa dúpẹ́ lọ́wọ́ yín àdúpẹ́ lọ́wọ́ yín nítorí pẹ̀sì tó sí wa ní ìyè ọlọ́run alágbọ́rọ̀ ilé ẹ̀ṣẹ̀ olú adúpẹ́ lọ́wọ́ ilé àdúgbò lórí ìlànà ilé ìfẹ́ ṣe fún wa lórí Yorùbá nìkan ọlọ́run alágbára láìpẹ́ láìpẹ́ olú ẹmu adélẹ̀ lórí láyà àtàlàjà lórúkọ Jésù ní àgbàdo. Àmín. Ẹ ṣé ma. God bless you ma. +905367341665. Wọ́n ní ẹ sọ ọ̀rọ̀ ìtùnú sí Jerusalem kẹsìn kése wípé ogun jíjà rẹ̀ parí àti wípé àìdárí àìṣedédé rẹ̀ jìn. Àmín. Ẹ̀yin ènìyàn wa nígbà tí à ń retí àwọn ìpè tó kù ẹ má gbàgbé lẹ́tà tí wọ́n ní ká kọ ẹ má jà gbàgbé èmi gan ò tí ì kọ tèmi ṣùgbọ́n láṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba ní ọ̀la òdeye a máa spread ẹ̀ tó máa pọ̀ gan ní Turkey láṣẹ lọ́wọ́ Ọlọ́run àwọn tí ó yẹ kí a kọ sí àti fi àdírẹ́sì wọn àti kọ jáde ṣùgbọ́n lọ́la láṣẹ Ọlọ́run ọba a máa bẹ̀rẹ̀ sí ní pín káàkiri bẹ́ẹ̀ ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ pín kó kárí ayé kó kárí oko template yẹn nìyẹn lórí agbágbé tẹ́ ẹ bá fẹ́ kí a fi ṣọwọ́ sí yín ẹ kàn sí wa lẹ́yìn ètò a máa fi ṣọwọ́ sí yín bákan náà ẹ má gbàgbé ẹ̀yin èèyàn mi ẹ má gbàgbé glory ye my people ẹ má gbàgbé àpò ìṣúná àpò ìṣúwọ̀n òmìnira Yorùbá 2022 lélẹ́yìí PayPal GoFundMe àti PayPal GoFundMe pẹ̀lú àkáǹtì yẹn gangan orúkọ bank yẹn is City National Bank òmìnira Yorùbá GoFundMe nìyẹn lókè https://www.gofundme.com/f/òmìnira-Yorùbá. Then the PayPal account lélẹ́yìí òmìnira Yorùbá 2022 PayPal account paypal.me/òmìnira Yorùbá 2022 ìtọ́ba jẹ́ yín lọ́wọ́ nínú méjèèjì. Eléyìí ni bank account details bank name City National Bank account name òmìnira Yorùbá 2022 account number 9013190427 9013190427 routing number 0519045524 once again routing number 0519045524 international èyí tí ẹ bá wà ní international tẹ́ ẹ wà ní outside the United States of America Swift/BIC code òǹlẹ́lẹ́yẹ #CN capital CNW VUS 33 ó ní Swift code tàbí BIC code. Hello. Yes sir. Ẹ̀ka lẹ́sà. Yes sir. I'm so excited. Allah, you do not let them do that. Yes sir. Àdúrà mi sọ́nà ló fi gbogbo ìgbà ní abọ́mọ àdìsílẹ̀ Yorùbá ní ìṣòwò níbi ní èyí wọn lè bá ṣàwádìí. Àmín. Gbogbo àwọn tí wọ́n dìde láwọn bàbá aláṣẹ bàbá wa bá ń jẹ́ Akíntóyè bàbá wa Wálé Adéníran Sunday Igboho màmá wa mo dúpẹ́ Olúkúlú Abíọ́lá. Ẹ kàn sọ pé gbogbo àwọn tí wọ́n ṣe iṣẹ́ tọkàntọkàn fúnlẹ̀ Yorùbá. Ṣé àwọn tó jẹ́ alágbára gbogbo ilẹ̀ Yorùbá tó gbìyànjú tó nìyẹn fún tó jẹ́ kó tán fi jẹ́ kó ṣeé ṣe tó fi pé ọkàn wa fi balẹ̀ pé tó àṣẹ ń gbòòrò ẹ̀ ọlọ́mọ àṣekà wá wọn. Àmín. Gbogbo àwa tá a wá ń dúró tá a náà rí sí tá a fẹ́ pé kí ní iṣẹ́ ojú wa ni ó ṣe fún ọ nípa àná ṣàwátì. Àmín. Ṣẹ́wárí gbogbo àwọn tó máa dúró nígbò pé kí ní ìdáhùn owó tó káwọn lọ́kọ̀ ẹsẹ̀ àní ó máa dàwó ni wàláì fọ́ bá sí èrò bẹ́ẹ̀ náà lọ́wọ́ máa dà wọ́n owó pẹ̀lú ìgbò ọlọ́run.
ọlọ́wọ́ la gbogbo àwọn tí wọn ò sùn lórí ọ̀rọ̀ yìí kódà àwọn kan ò tiẹ̀ jáde rárá mọ́nú ilé tí wọ́n ń bẹ náà lójú lórí ìgbésẹ̀ ní táwọn fífi yìí ṣe báwọn ò tiẹ̀ sọ síta táwọn òdẹ̀gbẹ́ ní ọkọ̀ sọ pẹ̀lú àwọn gbà gẹ́gẹ́ bíi pé inú iná ó kan oníkà àjọ àmọ́lọ́mọ tí wọ́n lọ wọ́n á bẹ ẹ̀yà sí bẹ náà nínú ilé wọn wá jáde wọn láti bẹ náà tó fi tí mo ṣe báyìí sọ̀rọ̀ yìí wọ́n ní jẹ́ tó bá tó ti kẹlẹ̀ àwọn tó gbọ́ ọ̀tà bọ́lọ́wọ́ lá gbogbo tí wọ́n ń wí ládùúgbà tí wọ́n ń bẹ náà lóore nídùnnú ní ìfọ̀kànbalẹ̀ tó ń bẹ náà fún orílẹ̀ Yorùbá Ọlọ́run jẹ́ kí gbogbo ẹ̀kú gbà. Àwọn tó wá dúró sọ́gbọ́ pé sẹ́ kò ní ṣeé ṣe Ọlọ́run kò ní ṣeé ṣe bẹ́ẹ̀ ni ọ̀nà méjì ló pé sí kò ní ṣeé ṣe lọ́dọ̀ tí wọn kò ní ṣojú wọn. Ẹ̀yìn wọn báyìí ni wọ́n ò ti ṣe. Àwọn tí wọ́n wá dúró pé sẹ́ àwọn ò máa ṣe tánà dín ni wọ́n bá ṣe ń sọ pé wọ́n ṣe ń gbé gbèsè bẹ́ẹ̀ lọ́wọ́ máa dín lóore tiwọn náà. Bẹ́ẹ̀ lọ́wọ́ oṣù gbogbo wọn bá tákàrí gbogbo orígbẹ́yìn ẹ̀dá ńlá ayé bá dá lórí ẹtì ní Yorùbá ní ká máa sọ làánà tí ń kọ́ Yorùbá fún Yorùbá yìí ká máa sọ àjọ báyìí. Gájọ ẹbí dábàá káyọ̀ ní ìjẹ́kọ̀ orílẹ̀-èdè wa lóòótọ́ kì í ṣèṣe wá àti wọn Nàìjíríà. I can see that. Níbi tí mo gbà ìgbà tí mo ti pè ní ìlà tó sì lọ́kọ̀ wọn ní ìpè láwọn àwọn alábùdá wa bíi àkọ́kọ́ wọ́n value language wọn that is first language wọn kọ́kọ́ fún Arabic ni wọ́n wá fi English kódà Hindu ní second language wọn àwọn fi English ní third language wọ́n wá ṣe kinní kan native local dress wọn ní first native tó ní kinní wọn kódà wọ́n bá ṣe wọ́n lọ sọ́fíìsì nìyẹn jàlábí àwọn yẹn tó wọ́n lọ sọ́fíìsì nìyẹn. tó ní ìwà mo bẹ́ẹ̀ ṣe sọ́pẹ́ kàwé tó abẹ́ wọn lè máa wà kódà kó yẹ pé skúsà ló jáde ń bí ìtẹ́ bá sọ pé ẹ̀ka ìkàtẹ́ bíríìjì tẹ́ bá fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ wọn máa gbé orí skúsà tó máa gbé lẹ́yìn náà máa gbé lẹ́yìn lórí oṣù tẹ̀fẹ́ sí ìwàtẹ́ náà wọ́n á ní kẹ́ gbogbo àwọn nǹkan táwa náà ń gbìyànjú pé káwọn èèyàn wa tí wọ́n ṣe fún àjẹsọ́dẹ̀pọ̀ tó hàn sí tọ́wọ́ sọ wá dẹrú tọ́ sọ wá di aláìmọ̀ọ́ṣe. So Ọlọ́run tó wá ní káṣíwárà tó wá dìde pèsè àwọn fẹ́ dá padà sí bó ṣe wà Ọlọ́run má yẹ káwọn wọn dùn lójú. Ní gbogbo ìgbà ayé bá ń jáyé táyé bá padà jáyé mọ́ apàdà sígbà kò ní kàn wọ́n kò ní kan gbogbo àná lápapọ̀. Ọlọ́run á wọlá kí ló méjì gbèsò lálẹ́ yìí pẹ̀lú àwọn láti fi jọrọ ìtàn pẹ̀lú àwọn fúnra tí mo gbọ́ pẹ̀lú àwọn tí mo tẹ̀ sí ń gbọ́ kódà èmi ti lè mí gbàgbọ́ pé ó ti tó tán èmi ti gbà ní lọ́dọ̀ tèmi mi ò dá òfin ilẹ̀ jiyàn kò sí èméjì ńbẹ̀ èmi gbà pé ó ti dé kódà mo ti ń gbòòrò ẹ̀ pẹ̀lú ògbọ́n gbogbo bá ti mú ọgbọ́n jọ́sí bàbá wa Sunday tó bá máa wọ Nàìjíríà padà mo ti ń sọ fáwọn tó wà lẹ́yìn jọ́sí bá ti wọ Nàìjíríà gbà pé bẹ́ẹ̀ Nàìjíríà gbà láì kò sí ọ̀tọ̀ jẹ́ Nàìjíríà mọ̀ bẹ́ẹ̀ Nàìjíríà ti ń ṣe tán pátá ẹ ti gbà pé Yorùbá ti dúró already kò dìgbà tí olóyè bá wọlé ètò owó ti dúró ẹ ṣègùn sàn. gbogbo obìnrin wọn Ọlọ́run ti bá wa ó ti bá àtẹ̀mọ́lẹ̀ wọ́n kàn ṣàkóró ni. ẹ jẹ́ ká tún fẹ́ lómi ìlú èkó tó wọlé ẹ ṣeun sàn God bless you sàn. All right sàn. Yes sàn. Yes. Bẹ́ẹ̀ni ilẹ̀ Yorùbá ti dúró kò sí tó lè dá padà mọ́ ẹ̀yin tẹ́ ẹ wà ní outside the states swift code lélẹ̀ or BIC code hash capital letter CNWVUS33 email address Òmìnira Yorùbá 2022 email address info@ominirayoruba2022.org. Bàbá dúdú tẹ́ ẹ bá lè láǹfààní láti pè wá lálẹ́ yìí kí a tó kúrò lórí ètò a máa really appreciate ẹ̀ torí láìpẹ́ a bá ṣe ń kúrò lórí ètò yìí àwọn ọ̀nà ìpàdé kan lọ tó ṣe gbòógì ẹ ṣe gan ẹ̀yin ènìyàn mi ìyẹn kò jẹ́ bí ó ṣe jẹ́ tó bá di ní ọjọ́ ìṣẹ́gun tó ń bọ̀ yìí ìyá wa ń bọ̀ láti bá wa sọ ẹ gbọ́ ìyáláyà ọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn ẹ má wàá pẹ́ torí táago mẹ́jọ bá ti ń lù gẹ́rẹ́gẹ́ nílẹ̀ Oòduà ètò yìí máa bẹ̀rẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun tó ń bọ̀ ìbéèrè tẹ́ ẹ bá fẹ́ béèrè ẹ bá wa kọ bákan náà ìyá wa kan sọ̀rọ̀ kan lánàá lórí ètò yìí iṣẹ́ tí àwọn ìyá wa tí wọ́n ní láti ṣe ẹ jọ̀ọ́ mà tẹ mo mọ̀ pé ẹ̀ ń wo ètò yìí lónìí ẹ bá wa ṣe ní ọ́díò kẹ bá wa sẹ́ǹdì ẹ̀ sí wa ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe ní ọ́díò kẹ sẹ́ǹdì ẹ̀ sí wa àfi títóbi Ọlọ́run bá bẹ̀ wá
àwọn èèyàn wa ti ń béèrè wípé ọ̀rọ̀ tí ìyá wa sọ yìí báwo ló ṣe lè kárí. Mo wá ní tọ̀ a máa bá wọn sọ̀rọ̀ kí wọ́n ṣe ní ọ́díò, bá wa ṣe ní ọ́díò pé a bá wọn sọ̀rọ̀ kan lè bá wa ṣe ní ọ́díò kí a lè pín kárí ilé kó kárí oko. Ẹ ṣeun púpọ̀ ẹ̀yin ènìyàn wa, a nírè jù báyìí lọ lónìí. Aago 11 ó kù ìṣẹ́jú 4. Àwa kò ní í ṣe ẹrú ayé mọ́ ní orúkọ Jésù Kristi, àmín. Gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé lónìí àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin tí ẹ dẹ̀ bá wa lọ lórí ètò, ẹ̀yin tẹ́ bá wa share ètò yìí, ẹ̀yin tẹ́ bá wa subscribe sórí channel yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àkàndùn ní mú yín lọ́wọ́. Ire ni ojú owó rí, ire ni kójú gbogbo wa máa rí o. Láṣẹ lọ́wọ́ Ọlọ́run, a ò ní ṣubú dànù. Títí di ọ̀la tí a tún máa pàdé lórí àṣà àti ìṣe Yorùbá tí a mọ̀ sí kéńgbé èdè, òwe, ìtumọ̀ àti lílò ní ètò tí a máa sọ̀rọ̀ lé lórí lọ́la ní orí ìkànnì yìí. Títí di ìgbà náà ńkọ́, oníyàn ṣeun, ọlọ́kàn ṣeun, ẹ̀yin tẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú o. Àwọn la máa dé o, ẹ̀yin la máa dé bá. Ẹ̀dá tó bá ní àwọn ní dé là ní dé bá pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Títí di ìgbà náà tí a tún máa pàdé, orúkọ tèmi kò tí ì yí padà. Ìjìnlẹ̀ Marcus apèdègbàyè gbogbo ilẹ̀ Turkey, Guru Maharaja adẹ́rìn pòṣónú aka bàbá onírùngbọ̀n yọkẹ́ Mr Sport ló ń dágbére fún yín wípé ká sùn láyọ̀ ká jí láyọ̀, ó dàárọ̀. Education, entertainment, and information. Ijile FM is a station to listen to. Ijile FM, Istanbul, Turkey. Ọmọléèwé ọlọ́kadà àgbẹ̀ tó ń roko. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ká lè dé ilẹ̀ lérí tiwa. Ilẹ̀ Oòduà. Lọ́balọ́ba ọba kápẹ́ àjọ tó ní ìrònú wálé. Tèmi jù ọ́ ìwọ òsómi tó ń bẹ láàrin wa. Ìyẹn supremacy. Ṣùgbọ́n ayé lọ́mọ ayé la ó fi sílẹ̀ sí. Bẹ́ẹ̀ni. Àwọn ọmọ wa jáde lè ilé kò máa ṣiṣẹ́ fún wọn ní federal. Ọmọ Oòduà á ronú. Thank you. Ká fọwọ́sowọ́pọ̀ ká gba òmìnira, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ìgbòho. Àjò lè dàbí ilé o, ká padà sílé wa. For education, entertainment, and information. Ijile FM is a station to listen to. Ijile FM, Istanbul.